الحمد لله على إحسانه وشكر له على توفيقه وامتنانه وحده لا شريك له تعظيما لشأنه والصلاة والسلام على سيدنا محمد الداعي إلى رضوانه وعلى آله وصحابته وكل من اهتدى بهديه واستنى بسنته إلى يوم الدين. إليكم منا أزكى الصلاة وأطيب التحية. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Nous commençons par la louange. Louange d'Allah, créateur des cieux et de la terre et de ce qu'il y a entre eux. Louange d'Allah qui a créé l'homme par un effet de sa grâce. Et l'a formé dans le sein maternel, lui l'a fait sortir afin de lui permettre de bénéficier de ses bontés et de jouir des biens qu'il met à sa disposition pour entretenir sa vie afin de gagner au-delà. Louange d'Allah qui nous a envoyé des messagers, des avertisseurs choisis parmi ses meilleures des créatures pour nous montrer la bonne voie. Louange d'Allah qui a enseigné à l'homme ce qu'il ne savait pas, lui témoignant ainsi sa grâce et ses bienfaits. Louange d'Allah qui est le détenteur exclusif de tous les biens et de toutes les grâces. Je vous adresse le salut fraternel de l'islam, la salutation qui transcende les clivages linguistiques, racial et ethniques, la salutation qui a valeur de bénédiction, et la paix d'Allah subhanahu wa ta'ala soit sur nous tous. Je remercie mon frère, mon collègue, et mon collaborateur de tous les jours. Je remercie également le docteur Yacoub. Nous sommes ensemble maintenant à presque 30 ans. On se connaît vraiment très bien. Et chaque année, nous passons 2 mois ensemble en telle scène. Donc vraiment, c'est mon frère, c'est mon collaborateur de tous les jours. L'idée de l'ONG, qui m'en a parlé plusieurs fois, c'est quelqu'un qui se soucie, n'est-ce pas, du bien-être de la communauté. Qui se soucie vraiment du bien-être de ses semblables. C'est pas bien de faire des éloges de quelqu'un devant lui. Sinon, j'allais parler beaucoup. En ce laps de temps, je voudrais souligner quelques points. D'abord, le prophète sallallahu alayhi wa sallam nous dit Al-Mu'min al-Qawiyyu khayrun min al-Mu'min al-Da'if wa fi kulli khayr. Le croyant qui est fort est mieux que Allah subhanahu wa ta'ala, est mieux par Dieu que le croyant qui est faible. La force ici, qu'est-ce que c'est? Ça veut dire d'abord, c'est la force spirituelle. La force spirituelle est le socle et le soubassement est la base sur laquelle un individu s'appuie pour atteindre les sommets. Donc la force spirituelle, en rapport avec Dieu, comment la saisir, comment la prévenir, comment, en tout cas, chaque fois progresser, transcender spirituellement vers la seconde. Donc ça, c'est le monde du Kawi. Le monde du Kawi, c'est la force matérielle. C'est la force matérielle, oui. Parce que le premier conférencier l'a souligné. Il n'est pas bienséant qu'un croyant se mette dans la rue pour commander les gens. Parce que commander les gens, il y a même un hadith qui dit que celui qui passe son temps à commander les gens, le jour de la résurrection, il viendra, son visage n'aura pas de chair. C'est-à-dire qu'il sera justifié, c'est-à-dire qu'il sera humilié entre les gens. Donc ça, c'est pas une bonne pratique. Donc, Al-Mu'min al-Qawi, c'est celui qui met à profit son intelligence, sa connaissance, sa force physique, n'est-ce pas, pour acquérir illicitement suffisamment de matériel pour pouvoir aider ses semblables. Donc la force ici, c'est aussi la force morale. Parce que l'objectif principal, après l'assainissement du dogme, c'est-à-dire qu'à l'aqida, voilà, c'est l'aqida, et après, n'est-ce pas, avoir adopté une pratique culturelle bien organisée, bien assainnie, bien correcte, qui est représentée dans l'adoration. Le résultat de tout ça, la foi, la croyance, la pratique culturelle, le résultat, c'est un bon comportement. Et le bon comportement, ici, pour notre rapport avec Dieu, il faut avoir à l'esprit toujours 2 volets. Il y a le volet spirituel et il y a le volet social. Le volet spirituel,
ce sont les droits d'Allah subhanahu wa ta'ala sur toi directement, les devoirs envers Allah subhanahu wa ta'ala directement. Mais le volet social, c'est le droit des autres sur toi. C'est semblable. C'est-à-dire, ce que tu fais quand je prie, j'ai prié pour Dieu. L'intérêt de ma prière là, personne d'autre n'en bénéficie directement, n'est-ce pas? Si je jeûne, j'ai jeûné pour Dieu. L'intérêt de mon jeûne, personne d'autre n'en bénéficie directement. Mais quand je soigne un malade, quand je soulage un pauvre, quand j'aide un orphelin, quand j'aide une veuve, j'ai fait pour Dieu, mais la créature de la subhanahu vont bénéficier de ça. C'est qu'on dit à l'ibadat, c'est-à-dire que tu as adoré Dieu et à travers ton adoration, tu as aussi aidé tes semblables. Donc c'est très important. Vous voyez, Allah subhanahu wa ta'ala a fait de nous des responsables. Et la responsabilité est un texte et un examen. Et si vous voyez que le Coran parle de la dépense dans le chantier d'Allah, dans les œuvres de bienfaisance, et il a parlé de la dépense de façon absolue. De façon absolue, ça veut dire quoi? Le croyant est appelé à dépenser de tous ces dons Allah subhanahu wa ta'ala lui a gratifié. C'est-à-dire, c'est bien, ça veut dire sa force intellectuelle, sa force physique, son expérience, son temps, même ses relations, tout ça, c'est ça qu'on dit, il y a tout dedans. Il y a tout dedans, comme l'a dit le premier conférencier. Donc, personne ne peut dire que moi je ne peux pas faire quelque chose pour l'ONG, pour les autres personnes. Et le Coran nous dit, que celui qui est aisé dépense dans le bien qu'Allah subhanahu wa ta'ala lui a donné. Et celui dont les biens et les restrictions dans ses biens, qu'il fasse des dépenses à la taille, à la dimension de sa fortune, de ses biens et des biens qu'Allah subhanahu wa ta'ala lui a donné. En réalité, tout ce qu'Allah subhanahu wa ta'ala nous a donné comme bien sont considérés comme des dépôts. C'est-à-dire qu'on nous a confié. Tu auras beaucoup de mérites si tu as bien géré ces dépôts. Pour entretenir ta vie ici et pour gagner l'au-delà. Donc, quand Dieu nous donne ces dépôts-là, nous tout de suite là, alors on penche, il y a un penchant naturel de chacun de nous. Entre parenthèses, vous savez que l'être humain, c'est deux entités différentes. Il y a le corps physique et il y a l'aspect spirituel qui est représenté par l'âme. Le corps, l'aspect physique, ça c'est le corps physique. Et chaque entité a ses besoins, n'est-ce pas? Maintenant, le corps physique, lui, fait tout pour s'épanouir, pour être devant les autres, pour avoir plus de jouissance, pour avoir la plus grande partie. Ça, c'est son penchant naturel. C'est son penchant naturel. Voilà le côté de l'examen qui est dans le bien, qui est dans notre main. Parce que quand tu as dans ta main, toi, tu as une partie, alors qui te tire vers la bassesse, qui te tire vers la terre, qui provient de la terre, qui est l'aspect physique, qui va dire non, il faut garder. Quand toi, tu vas donner ça, la scolarité des enfants, tu vas payer. Quand la famille, il va venir, il va payer. Mais est-ce que tu mettais ça dans un projet? Est-ce que tu ne pouvais pas profiter de ça? Donc, lui, il va me miroiter ce que tu pouvais gagner de ça dans cette vie ici-bas. Pourtant, si tu en donnes pour Allah subhanahu wa ta'ala, c'est que tout ce que vous allez dépenser dans les bonnes œuvres pour Allah subhanahu wa ta'ala, non seulement il va les remplacer ici, mais vous aurez également les grandes récompenses le jour de la résurrection. Les ulama ont constaté les choses, regardez les secrets
Ils ont trouvé un principe. Ces principes-là, c'est tellement vrai, c'est tellement fort, c'est tellement réel, c'est comme un verset du Coran. Il est al-jaza'u min jinsi al-amal. Ça, parmi tous les principes que les ulama ont réfléchi et qu'ils ont trouvé, que moi-même j'ai expérimenté et puis j'ai vu les résultats directs, et parmi ces principes-là, al-jaza'u min jinsi al-amal. Quand toi tu soulages les autres, c'est un hadith aussi qui le dit, celui qui soulage, qui dissipe les difficultés de l'autre, alors subhanahu wa ta'ala, se met à sa disposition le jour où lui a une contrainte, il a une difficulté, c'est Dieu même qui viendra pour soulager lui cette difficulté. Ça c'est sûr et certain. Ça c'est une vérité absolue. Prenez l'exemple. Celui par exemple qui prend habit, son habit qu'il aime, qui prend habit et donne à quelqu'un qui n'en a pas. Celui-là. Dieu, ce qu'on dit ici, le sutra, Dieu va le sutra. C'est pas comme ça dit à bien ici. C'est-à-dire que Dieu va le protéger deux fois. La première des choses, celui qui donne habit qu'il aime, il a l'habitude de donner habit qu'il aime à quelqu'un qu'il n'a pas. Celui-là ne va jamais avoir problème d'habit. Et puis, ce que les autres font, et puis ils ont la honte tombe sur lui, lui les laisse, et puis il tombe dans la honte là. Lui là, il ne va jamais avoir la honte dans la vie. Expérimentez ça, vous allez voir. Celui qui a l'habitude de donner, ou les autres, il y a des comportements quand les autres font, ils sont humiliés, ils sont honnis. Lui, il fait ça, et Dieu fait en telle sorte que la honte ne tombe pas sur lui. Il demande ça, il y a un obstacle à la musulmane. Donc Dieu le protège deux fois. Ça, c'est une expérience. Les imams, par exemple, le mois de Ramadan, si quelqu'un vient et te donne un sac de riz, ou bien il te donne un carton de sucre, ces cartons-là, il ne faut pas envoyer à la maison. Il ne faut pas donner dans la maison. Où on t'a donné là, avant d'arriver à la maison, si on t'a donné dehors, avant d'arriver à la maison, il faut aller donner chez quelqu'un. Donc, toi, tu as plus de besoin que toi. Et puis, il va t'asseoir pour les garder. Avant que le mois va finir, il y a 40 cartons qui vont venir, il y a 50 cartons qui vont venir. Toi, tu vas donner, jusqu'à les gens vont penser que tu as autre chose. Ça, ce sont des exemples très concrets. Et puis ensuite, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت 7 سنابل في كل سنبلة 100 حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم. C'est-à-dire ceux qui dépensent dans le chantier d'Allah, dans les œuvres de bienfaisance, sont comparables à un grain à 7 épis. Chaque épi, 100 grains. Allah yudha'if liman yasha. Et Dieu multiplie la récompense à qui il veut. Dieu est suffisamment large et il est omniscient. Tout ce qu'il fait, Dieu en est informé. Généralement, si tu dois donner, il faut donner pour Dieu. Il faut donner de façon désintéressée. Il ne faut pas avoir notre objectif derrière. Pas il faut donner seulement. C'est-à-dire que les objectifs que les autres ont et puis leur bienfaisance, c'est gâte là. Tu n'as pas dit avec toi, tu vas avoir ça aussi. Les gens veulent voir quand ils font du bien, qu'on parle d'eux. Les gens veulent quand ils font du bien, qu'on sache qu'ils ont fait du bien. Toi, il ne faut pas avoir cet objectif. Il faut faire seulement pour avoir l'agrément d'Allah, pour avoir la satisfaction d'Allah. Mais où les gens veulent qu'on parle d'eux là, toi, on va parler de toi sur un autre tribune qui est plus haut que toi. Pour ça, ce n'est pas ce que tu as cherché. Ce n'est pas ce que tu as. Ça, c'est bonus. Ça, c'est bonus qui va accompagner tes bienfaits. Il faut faire seulement. Toi, il faut faire seulement à cause de Dieu. Tu auras la récompense et tu auras aussi ce qu'il faut pour avoir les normes. Ce nom-là aussi, tu vas avoir. Ça, c'est sûr et certain. Donc, un bien, alors qu'on la multiplie de cette manière, chers frères et sœurs, c'est des projets que nous devons atteindre. Le hadith nous dit que lorsque tu prends, c'est-à-dire que tu prends une cuillerée et toi tu mets dans la bouche, tu donnes une épouse, et ça c'est ça, n'est-ce pas? Si toi-même, ta propre épouse, dont tu as naturellement la charge, si tu prends un lookman, tu mets dans sa bouche, si ça c'est son d'accord pour toi, imagine lorsque tu donnes pour un orphelin. Il n'a pas quelqu'un pour le scolariser, il n'a pas quelqu'un pour le soigner. Imagine un peu
lorsque tu soignes un malade qui est dans la détresse, il ne sait même pas où ça va venir, il ne sait même pas à qui il faut s'adresser. Il faut imaginer un peu une veuve qui est assise avec ses enfants, alors où tout le monde lui a donné d'eau, et que quand il vient pour le soulager, et qu'il paie, elle paie sa maison, qu'elle mange dignement, qu'elle arrive à s'occuper d'elle. Si vous prenez un plat, disons, une seule cuillerée pour mettre dans la bouche de ton épouse, qui est ton épouse, si ça c'est ça la carte. Donc imagine un peu la récompense de celui qui aide quelqu'un qui ne connaît même pas. Parce que lorsque vous cotisez pour mettre dans la caisse de l'ONG voit seulement celui qui est dans la détresse. N'est-ce pas? L'ONG voit seulement, mais il ne regarde pas son lien avec nous. C'est pas parce que c'est la ministre du président qu'on a aidé, mais c'est parce que c'est un musulman qui est dans nos besoins de frères et sœurs. Donc, c'est-à-dire que si on avait bien compris, on allait plus vraiment donner nos fortunes pour ces gens d'actions. Pourquoi? Le prophète sallallahu alayhi wa sallam, un jour en sortant, il a donné un agneau, c'est-à-dire un bouton à son épouse. Il dit, fais égorger ça, et puis tu vas partager à ceux qui sont dans le monde. Elle a égorgé, elle a tout partagé, et puis elle a gardé l'épaule pour le prophète sallallahu alayhi wa sallam. Lorsque le prophète est revenu, elle lui a dit, il lui a posé la question, qu'est-ce qu'elle a dit, qu'est-ce qu'elle a fait? Elle dit, j'ai partagé tout, mais j'ai laissé cette partie-là pour toi, comme tu aimes ça. Elle dit, non, je rectifie. Tout est resté à la maison ici, sauf le pot que tu as gardé pour moi. Tout est resté à la maison ici, sauf le pot que tu as gardé pour moi. Parce que tout ce que tu as partagé là, ça c'est dans le compte pour nous. Ça c'est dans notre compte, jusqu'au jour de la base de la récompense. Mais ce que tu as gardé là, quand on va manger 3 heures de temps, c'est fini. Ça va devenir autre chose qu'on ne peut pas regarder. Donc, quand tu donnes, Allah non seulement à ta place, mais il te garde et te récompense plus grand que ça. Et chaque nuit, il y a 2 anges qu'Allah fait descendre pour venir faire la bénédiction. Allahumma a'ati munfiqan khalafan wa mumsikan khalafan. Il faut les bénédictions pour ceux qui adhèrent à cette action. Il faut les bénédictions. Oh Allah subhanahu wa ta'ala, il faut donner l'abondance. Il faut accroître le bien de celui qui donne dans ton chantier. Et celui qui retient là, alors il faut apporter la ruine dans ses biens. Est-ce que vous voyez? Donc vous voyez, c'est à cause de ça. Nous ici, je n'ai pas tout regardé encore dans nos mœurs. Je disais pourquoi le docteur, il a observé, après la théorie, il a vu dans la pratique. Moi, je suis allé en Arabie Saoudite pour une formation. J'ai fait 11 mois. Il y a un donateur qui donnait 17 000 plats par jour. 17 000. Pendant toute l'année, il n'a pas cessé un jour. 17 000 plats. Il dit 1000. 17 000 plats par jour. Et il a constaté que dans notre institut, il y avait le restaurant, mais il ne s'était pas équipé. Il a loué un service traiteur qui est venu occuper notre marade qui nous nourrit matin, midi, soir. Tu finis les courses qui descendent, il y a tout. Tu te sers, tu manges ce que tu veux. C'est lui, à lui on donne la facture et puis il paye. Vous voyez? Mais ceux-là, ils ont l'argent en tout cas, ils ne savent même plus comment il faut faire. C'est quand on dit ici la transporteur. Si quelqu'un a 3 camions ici, on dit transporteur. C'est pas ça? Hein? Mais il faut, quand on dit quelqu'un transporté en Arabie, là, ça c'est à partir de 500 jusqu'à 5 000, 10 000. Il y a des packs de certains transporteurs qui est plus grand qu'à Détoubé. Wallahi, tu prends la voiture, tu as déposé ces véhicules, tu t'avances jusqu'à 10-15 minutes, tu as de rouler, ces véhicules sont alignés comme ça, tu n'es pas encore dépassé. Il y en a ceux-là, il y en a d'autres. Quand le mois de Ramadan arrive, il va ouvrir un guichet. Il met un comptable. Il met un comptable, il met un trésorier, et la ligne n'est pas là. Et il met un bureau aussi. Vous venez, vous dites que moi, parce que mon problème, je te regarde, ton problème, peut-être
ce qui va régler le chef. Quand il vient seulement au guichet, tout ce qui viendra avec le chef, avec l'argent. Il y en a qui vont au magasin toute l'année. C'est lui qui fait riz, c'est lui qui fait huile, c'est lui qui fait viande, c'est lui qui fait pain, c'est lui qui fait chaussures, c'est lui qui fait quoi. Vous venez seulement. Il vous donne. Ça, c'est des choses qu'on a vues dans nos propres vies. Vous voyez, tous les centimes qu'on donne pour la cause de la Subhanahu wa Ta'ala n'est pas perdu. Il y a un monsieur, ça c'est des exemples concrets. Il y a un monsieur en Arabie Saoudite, à Médine. Si elle a aidé, lui, il va construire la mosquée avec toutes les commodités pour donner à la communauté. Mais il dit aux ouvriers, tu ne veux pas qu'il y ait une seule brique, une seule personne en dedans. Quand il a commencé les travaux, il y a une dame aussi qui est là à côté, elle est un peu riche. Elle, chaque fois quand elle passe, elle voit que les ouvriers sont là, c'est la mosquée, c'est orphelinat, c'est pour aider les gens, c'est centre de santé. Elle dit, ah, elle vient là devant moi aussi, je vais dépenser dedans. Elle dit, non, le patron a dit qu'il ne faut pas qu'on ait pas sur les années. Donc chaque fois elle passe. Mais un jour, vraiment, elle sortait, il y avait du sable chez elle, elle a fait du sable comme ça. En passant, elle a jeté dans le sol. Quand la mosquée est finie, net, tout est fini. Un jour, le monsieur qui est arrivé, on lui a montré sa place, ce que Dieu lui a réservé au paradis à cause de la construction des biens construits. Il est marché, il a marché, il voit les choses. Tellement c'est impressionnant. Il a trouvé une grande villa. Et là, on dit, le nom de la femme est écrit. Tout ça, c'est pour moi. Il a promené tout c'est pour lui. Il a trouvé la villa. Le nom de la femme est écrit. C'est une femme, c'est la voisine. Où est la femme? Il est venu demander aux ouvriers, il dit, qui vous a aidé ici? Vous posez, il dit non, personne. Qui a envoyé l'argent? On dit personne. On dit qui a envoyé l'huile? On dit personne. Qui a envoyé ciment? On dit personne. Il a commencé à quitter. Quand il allait demander à la femme, il dit, mais qu'est-ce que toi tu as fait quand on se lève? J'ai voulu d'aller fatigué, j'ai dit, je vais les aider. Il dit, j'aurais refusé. Mais il dit, mais il faut bien réfléchir. Tu n'as pas fait quelque chose? Il dit, ah, seulement un jour je sortais, j'ai pris une poignée dans le sable qui était chez moi, et puis j'ai jeté dans le sable. Il dit, bon, à cause de sable là, c'est que Dieu a réservé pour toi la durée pays. Dis-moi, sable là, c'est combien de je ne te vois pas. Est-ce que vous voyez? Elle dit, je t'admire, je ne te vois pas. Moi aussi, je vais aller voir ça. Donc, vous voyez, comme ça, c'est des choses concrètes. Il y a un autre, lui, il était ouvrier dans une école. C'est comme quelqu'un qui est payé pendant un billet ici à 6 000 francs. Il a 8 enfants en sa charge. Et son papa est décidé pour laisser un terrain. Le terrain était son seul héritage. Il y a un Richard qui voulait acheter ça aussi pour faire des bonnes œuvres pour la communauté. Donc, ils ont négocié le prix. Le monsieur lui a donné la moitié. Il dit prochainement, il va te donner la note. Quand le monsieur est venu pour lui donner la moitié, l'autre moitié qui est restée, dans la discussion, il a compris que le monsieur voulait faire une mosquée, un orphelinat avec les écoles pour la communauté. Il dit, mais est-ce que toi tu as plus le droit de donner, d'acheter ta position à Dieu que moi? Donc moi, pour moi, ma part, ce que tu m'avais donné, je te le donne, la terre, il faut prendre. Comme c'est pour Dieu, il faut prendre comme tu veux. Le Richard a dit que lui, depuis qu'il est né, il ne s'est jamais trouvé dans une situation où il s'est trouvé lui-même insignifiant que ce jour. Takbir. Voilà ce qu'on dit. Voilà, Yunfik, Zosaratine. Voilà, Bima, Atawa. Donc, c'est ça qui doit nous vraiment motiver et chacun doit faire ce qu'il doit faire. Souvent, il trouve sur la carte, on dit, il trouve à sur la carte, quand on fait de façon évidente, de façon apparente et de façon cachée, tout ce qui concerne les ONG, les œuvres de bienfaisance, il faut le faire de façon apparente. Quand tu le fais de façon apparente, ça, tu deviens un modèle. Ça crée, ça suscite également la curiosité des autres, ça fouette leur orgueil, de dire, ah, si lui l'a donné, moi aussi, je vais faire comme lui.
Ça, c'est très important. Quand toi, tu dois faire du bien pour quelqu'un individuellement qui est dans la détresse, il faut le faire de la cachette pour vraiment préserver sa dignité, hein, pour préserver sa dignité, pour ne pas, n'est-ce pas, le blesser dans son amour propre. Voilà, chers frères et sœurs, l'importance, n'est-ce pas, des œuvres que nous sommes en train de faire, chers frères et sœurs. Donc, il y a des hadiths qui sont tellement nombreux par rapport à l'importance de ce que nous sommes en train de faire. Le prophète sallallahu alayhi wa sallam, il dit, quand tu fais de bons œuvres dans le chantier de Dieu, pour aider les autres, c'est comme quelqu'un, même si c'est une date, même si la quantité c'est une date, il dit Allah subhanahu wa ta'ala va l'entretenir. Va l'entretenir. Je pense que ça va devenir comme quoi? Ça va devenir comme un poulet ou bien un chamelon. C'est-à-dire que ça va devenir comme un chameau ou bien ça va devenir comme un cheval. Parce qu'il ne faut pas regarder souvent. Il y a des dirhams qui sont mieux que des milliers de dirhams. Il y a des 5 francs qui sont mieux que les 5 000. Celui qui a 100 millions dans son compte, lui il vient, il donne 5 000. Et celui qui a 5 000, il est venu, il a donné 1000 francs. Qui a plus donné? C'est le 1000 francs qui a plus donné. Vous voyez? Donc, chacun doit vraiment aider et venir dans le sens à la hauteur et à la dimension de sa fortune. De sa vie. Chacun doit le faire. Ce qu'on doit enlever dans notre tête, c'est qu'on ne doit pas avoir des doutes pour dire que si je donne là-haut, mais est-ce qu'il donne? Qu'est-ce qu'il compte que je vais avoir? On a les exemples concrets. On a les exemples concrets. Mais Dieu, Inna Allah la yukhlifu al-mi'ad. Inna Allah la yukhlifu al-mi'ad. Quand Dieu prend un engagement, en tout cas son engagement et sa promesse est toujours réalisée. Quand Dieu nous demande de donner là, c'est un chantier, c'est une opportunité que Dieu nous donne. Sinon, la pluie là, qui fait descendre? Allah. Les grains qui poussent, qui fait pousser? Allah. Tous ces arbres, tous ces fruits que nous mangeons, qui les fait pousser? C'est Dieu. Donc il est le détenteur exclusif de tout ce qui est là-dessus, sur la terre. Hein? Là où nous sommes en voie de là. Donc, mais il nous ouvre des opportunités pour contrarier notre penchant naturel. Parce que partout selon la nature, nous aimons la vie. On fait beaucoup de mal au bâtiment, c'est une réalité. Mais comme cela ne plaît pas à notre âme, pourquoi nous donner là? C'est vraiment dominer notre propre caprice. C'est là un examen. Quand tu donnes, Dieu merci, alors subhanahu wa ta'ala, il va les remplacer, il va les compenser. Donc, soyons des musulmans forts. Forts sur le plan spirituel, forts sur le plan matériel, forts sur le plan moral, forts également sur le plan financier. Comme ça, la communauté de Mohammed sallallahu alayhi wa sallam sera fière de nous, et le prophète sera fier de nous. Yom al-Qiyamah, aqul qawli hadha wa astaghfirullahi wa lakum, wa astaghfiru min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Takbir! Sura takbir! Ayyuhal Muhammad. Tadamun. Wallahi isma billahi, tọ́lọ́run bá fi orí tẹ́ fẹ́ gbà fi hàn yín lónìí. Ẹ mọ̀ ní ìwé ilé ìdẹ́kùn sí fún wa lójoojúmọ́. Wọ́n fẹ́ lè sọ yín pé gbogbo òde tèmi ń lọ o. Òní yìí jẹ́ ọ̀kan tó yàtọ̀ nínú gbogbo òde. Takbir. Torí pé òde ìmọ̀lẹ́ mú wa wá. Òde làákàyè lè mú wa wá. Kí la jẹ́ ìtumọ̀ ara wa lè mú wa wá tó ń bìbà. Èmi ò ní sọ kankan ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ Faransé nígbà máa sọ ìdìbò. Èyí tí mo kàn fẹ́ sọ ni wípé gbogbo àwa tá à ń pera wa lólówó. Èyí tẹ̀mí gbọ́ yìí, mo rò pé kí n tó lọ kó mi bí kẹ́sì tàdánù bá wà lẹ́gbẹ̀ẹ́ kan mi náà yọ tèmi bẹ́ẹ̀ fi síbẹ̀. Adágbé, comme je l'ai dit, imam, Wallah, vous nous avez donné, vous et le premier conférencier, la nourriture. Que même si on va au marché, on ne peut pas avoir. Vous nous avez donné la signification de notre venue sur terre, qui est l'adoration d'Allah. Ya
manger seulement là, c'est pas adoration. Aider son prochain aussi, c'est une adoration. Attaquer. Imam, je me rappelle, avant-hier, j'ai un ami qui a voulu payer sa caution. Il est venu trouver un autre ami, il faut m'aider. Son ami dit, il faut m'appeler après. Après là, il appelle portable, là, son femme. C'est pas pour t'aider de m'appeler après. Là, il avait vendu le portable, c'était iPhone. C'était 200 000 le portable. Il a vendu le portable et il lui est allé remettre ça à son frère. Si ton petit frère, si son grand frère vient, il faut lui donner que c'est l'argent des consoles qu'il m'a demandé. Quand il est venu le soir, grand frère, ton ami dit de te donner, quel ami? Ton même ami là. Il dit, j'ai appelé jusqu'à te prendre ta femme. Il dit oui, mais je ne sais pas, il m'a donné de te donner. Quand il a regardé, c'était 100 000. Quand il a vu son ami, j'ai appelé, il dit oui, j'ai vendu le portable puisque je n'ai pas l'argent. Mais tu es mon ami, attaque-le. Imam Kala vous bénisse, Inch'Allah. D'abord, alors qu'on est à nous bénis, nous remercions notre client au nom de notre docteur, parce que ce sont des amis, on est loin, aussi salariés ici, on est là, Tibati, Babati, Wani, Saoudi, Wanti, Rono, pour là, c'est dans l'autre, on se dit, et quoi. Donc, il y a un loyer qu'on a. Kade takama n'awo bi ẹlòmíì náwó lójú ẹlòmíì ó sì yára ní. Kí ló dé wọ́n dà ń tí ń ṣe ní òde kọ̀yẹ́ kí n dúró bí yìí. Wọ́n ti kọ́ ní ìdí ni wọ́n ní yìí. Ẹ̀yin wà lọ Muhammad. Èyí tí bàbá sọ ní pé ẹ dákun torí Ọlọ́run bá a bá ní tá a sì ní irú jàmọ́ báyìí tó lè ṣèrànlọ́wọ́ fún wa. Ọwọ́ parí ẹ̀ pẹ̀lú kíní kan nínú ìjọba ẹ bá fẹ́ ṣe sàrà àgbàǹgbà ta àwọn tàdá mọ̀dù ní kẹ́ẹ̀mù fún. Àmọ́ jẹ́ tẹ bá fẹ́ ràn yẹn lọ́wọ́ pé ebi ń pa àbí ó jẹ gbèsè fẹ́ ràn lọ́wọ́ ní kọ̀rọ̀ ẹ má jẹ́ kẹ́ni kan mọ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ ṣe sàrà àgbàǹgbà ẹ mọ̀ tó lọ́bì kan mọ́. Gẹ́gẹ́ bí àfa àwa àkọ́kọ́ ṣe wí gẹ́gẹ́ bí zakat àti sàdákà Ọlọ́run ràn wá lọ́wọ́ àdìsọ́jú báyìí lọ torí àsìkò náà ti ń lọ jù Ọlọ́run dúró ti wá. Imam, merci. Merci, soyez-en remerciés, Kalabéré. Que chacun de nous, avant de partir ici, fasse un geste pour Tadamoun. On parle de on parle de on parle de àwọn onídìjọ́ tó ń bá bẹ̀rẹ̀ sí kọ́kẹ́ nìkan wọn nínú wọn òun ọ̀fẹ́ owó ẹlòmíì nínú wọn dára sí ìtò ọwọ́ akọ títí ìyá kan wá dé ń gé àdúgbò náà wá dé mọ́sáàsì náà kọ́ yá ìfọ́ wá fẹ́ dá sí àwọn òṣìṣẹ́ ní rárá ọ̀gá wa ní ká mọ̀ kọ́ owó ẹlòmíì òun náà ní ọkọ̀ tán àtàgbé ọwọ́ alálà orí ilé tí Ọlọ́run kọ́ fóun nínú àdìjẹ́ náà àwọn nínú ilé náà ọlọ́ba ilé bìlá kan nínú ilé náà àṣẹ ìjọ kan ìyá yẹn tó fi béèrè ìrànlọ́wọ́ ipò òun máa ṣiṣẹ́ sínú sẹ́yìn tí bàbá yìí kọ̀ èèpẹ̀ ló kù lọ́jà sínú iṣẹ́ náà tó bá di bìlá àmọ́ lọ́wọ́ nínú àdìjẹ́ náà ìyàmọ́ ká tó lọ gómi táwọn náà kú pẹ̀ ẹ̀kú ìpẹ̀ tó wà ní àpò káfúntàdá fún ìgbé nínú tó tẹ́ ẹ bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún yàn èmi ní kọ̀kọ́ fi sílẹ̀ fẹ́ dákun voilà faut développer ici oui ça peut le temps mais dans le temps on va chercher temps c'est que moi j'ai compris là moi j'ai des problèmes mais seul Allah peut régler mon problème ça là c'est une manière de dire que Allah aujourd'hui même si je dois venir après aujourd'hui il y a un pour Tadamoun moi je ne sais pas et c'est pour moi hein. Moi modérateur Takbir. Sur ce, j'appelle El Haj, Imam Abdou, s'il vous plaît. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته بسم الله الذي لا يضر مع اسمه شيء في الارض ولا في السماء وهو السميع العليم ايها المستمعون الكرام السلام عليكم ورحمه الله وبركاته kí Ọlọ́run fi òkè gbogbo wa báyìí lọ mo fi bàbá mo fi gbogbo wa tí a jẹ́ ọkùnrin mo fi àwọn alájà wa mo fi gbogbo àwa tí a jẹ́ obìnrin kí Ọlọ́run kọ́ tàbá kí ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí a ti máa ṣe ní ọdọọdún wípé
àdéhùn tí a bá ọlọ́run sí òun wípé a mọ̀ sí ètò yìí ní ìgbàgbà tí a ní fi ìkankan pamọ́ kò lágbára ọlọ́run lórí tí lórí àdéhùn tí a gbé náà ní àwà òun náà ní ó fi ṣokùnfà pípé wa wá síbí ní òní ọlọ́run sábà dúpẹ́ fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní ọdún tí ó kọjá lọ fún gbogbo àwa tí a bá wà bẹ́ẹ̀ àti àwa tí a sì ń bẹ̀ a ní the 7 million personal capital card message náà second one òun ni ó wà nínú àpò wa ní ilé ìfowópamọ́sí lọ́dún tó kọjá lọ. Níjọ́ tí a ṣe bì náà ọdún tó kọjá lọ a rí Jesus second sẹ́yìn kan tí ó wọlé sí inú àpò wa. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé a ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tí owó fi máa ń gbà wọlé àsìkò yìí kò ní gbà mí rárá lájẹ́ pé kí n máa sọ lọ́kọ̀ọ̀kan bí a ti máa sọ yẹn. So àwa mọ́ọ̀mù tí a ń pè ní gbẹ́mẹ̀ẹ́dógún a ní owó tí àwa náà máa dá a sì máa jáde láti gba fíṣẹ̀bílẹ̀ láì gẹ́gẹ́ tí máa rí wa. So jíjáde wa tí a kọ́kọ́ jáde kó tó di ní inú Ramadan a jáde lọ sí kókó jìrìjìrà fàyà àbàkà tó tá a rí bẹ́ẹ̀ tó rò yí pé tọ́lásán kan sẹ́yìn fún wa ní owó tó wọlé tó fẹ́ lọ́ ọlọ́run kan òun ni a dé ọ̀dọ̀ rẹ̀ gbẹ̀yìn tó jẹ́ ọ̀dọ́mọdé ni alága wa lájọ́ wa tó wájú bí wọ́n bá dúpọ̀ fún wọn àwọn ni wọ́n kọjú wa lọ sí ọ̀dọ̀ rẹ̀ lọ́nà 10 million ní ẹ̀rọ ọlọ́run ìlú lórí wa òun ló jẹ́ kí jáde wa ọjọ́ náà ó sì sùn dáadáa ọlọ́run sọ̀rọ̀ wa dúpọ̀ fún àti gbogbo àwọn tí wọ́n dá sí so bẹ́ẹ̀ ni gbogbo àwọn jáde wa tí a jáde lọ nínú Ramadan gbogbo tí mo ní ìní máa kà wọn so gbogbo owó tó wọlé lápapọ̀ ní ọdún yìí ó jẹ́ 11 million 248 ní Ládélé street Ládélé business gbogbo owó tí ó wọlé ó jẹ́ 11 million 248 francs òní owó tí a rí ní Ládélé street Ládélé business títí di àsìkò tí àwa ń bẹ̀ gbogbo àwọn tí a dá sí tí a fún wa ní owó náà iṣẹ́ ìṣẹ́ ìkọ̀ọ̀kan wa ọlọ́mọba wa fi àlùbáríkà sí. Lẹ́yìn mo rò yí pé nínú àwọn tí wọ́n fún wa lówó tí ìfẹ́ dákọ̀ wọn ó lè bàa jẹ́ ìwúrí fún gbogbo àwọn tí a wà níkàlẹ̀ torí pé àwọn ìbániyàn ni kí èyí ó fi ṣe omi àwọn aláfàlátù wa ìlúra gbèrí wọ́n kí wọ́n ṣe lọ́dọọdún àwọn nìkan wọ́n fún wa ní sẹ́sàn mẹ́fà ìlúra gbèrí ẹlápẹ̀sẹ̀ ẹjẹ́ àtúntà gbèrè fún wọn ọ̀gá àti ọlọ́run kí ọmọ bá kan ẹ̀dẹ̀ bọ̀kan wọn jẹ́ àwọn ọmọ ọlọ́run tàbí kí wọ́n ṣètò dáadáa tó kọ̀ wípé àwọn owó tí a rí ní ọdún tí ó kọjá yìí títí di àsìkò tí mo sọ̀rọ̀ yìí kò nìyẹn 11 million 248 678 francs. Lẹ́yìn ìgbà yìí kí ni owó tí a ná jáde mo rò pé ṣáàjì wa pọ̀ tí ibi tí a ná owó sí sálẹ̀ sẹ́kẹ́tìrì wa ní ìlú ayé ibi tí a ti ń ibi ojúlówó wa ní fáktì tó lè sí ní so gbogbo àwọn tí wọ́n sì ń wá lọ wa ní aláìsàn náà gbogbo wọn pátápátá so owó tí a ná jáde fún kòtí ìgbẹ̀yìn ọjọ́ 5 million 621 ní transplant fund mo rò pé ó yẹ kí wọ́n kà á lọ́kọ̀ọ̀kan bí a ti máa kà á lọ́dọọdún wọ́n tẹ́ bá wo ojú aago wa rí pé ọjọ́ ti lọ púpọ̀ àti fẹ́ kírun ní aago kan àbọ̀ so 5 million 621 ní transplant fund òní owó tí a ná jáde fún sàlẹ̀ ní ìlú ayé ní Malaki ní gbogbo ẹ̀yìn tó wọ́n pé àpapọ̀ owó tí a ná nìyẹn. So gẹ́gẹ́ bí alága wa nígbà tí wọ́n sọ̀rọ̀ bí wọ́n ti bá wa sọ̀rọ̀ ní pé nínú èrò wa
òun ni wípé à ń gbìyànjú lọ́dọọdún làwọn àmì lórí ọ̀nà tó fi gbà wọlé so a ní báyìí kan tí a ti dáwọ́lé tí a ti ṣe tí ò tí ì parí kọ́dà owó tí ń bẹ lápò wa mọ̀ ìpè kò lè parí ẹ̀ a máa bẹ̀rẹ̀ rẹ̀ lórí àfọkàn sí pé ẹ̀yin olólùfẹ́ ọlọ́run lára wa ẹ̀yin lójó tí ọlọ́run ẹ̀yin lójó tì wá a ti ná owó tí ó tó $1 million sílẹ̀ ilé náà ti bẹ̀rẹ̀ rẹ̀ a ti kò ní fọ̀ndásán a ti máa dé òkè tó jẹ́ pé wọ́n yá láìpẹ́ ìlàgbà ọlọ́run tí ó kù ní pé àwọn àgbò ní àsìkò ṣòkòrò tí a ná síbẹ̀ lásìkò yìí kò ti jẹ́ $1 million òní owó tí a ti ná sí ìfojú wa. àpapọ̀ owó méjèèjì yìí tí ẹ bá tẹ̀lé mi lọ láti fi ọjọ́ $7 million so tábà yọ owó yìí tábà yọ nínú owó tí ó kù ní àpò wa ní ọdún tí ó kọjá a rí pé yóò kù $643,000 òní tábà yọ. so tábà pa $643,000 èyí tábà pa pọ̀ pẹ̀lú $1 million ní 6,018 tá a ní ó wọlé lọ́dún yìí ó ti a ní ní kẹ́ẹ̀sì báyìí lágbára lọ́wọ́ ní $1 million òní owó tí owó táwa nílé kẹ́ẹ̀sì yìí ní ti ń bẹ níwájú wa ọ̀pọ̀ lọ́dẹ pé àmọ́bò ni a sì ṣe torí pé ilé tí ń bẹ tí a sì tẹ̀ ń kọ́ yìí owó tó kù lánàá lẹ́ẹ̀kì sí owó pé ipa owó yìí kò lè ká nǹkan kan so ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹni tó bá ní páànù tí ó fẹ́ràn ọlọ́run lọ́wọ́ ẹni tó bá ní sìmọ́ǹtì tí ó fẹ́ràn ọlọ́run lọ́wọ́ wọ́n yẹ pé kàró làbá ní lágbára wáyà làbá ní ní gbogbo kọ́tà bá ní sá ní nǹkan wọlé tòun wá jẹ́ kókó náà lẹ́ bá fẹ́ pàpà bá sì rẹ́ lọ ọlọ́run tó ní pé ní tẹ́ kọ́ léwu èmi ló kọ́ sọ̀rọ̀ yìí pé àrẹ̀mọ̀ yìí pẹ̀yìn bàbá wa ẹ̀yìn màmá wa tọ́lọ̀ sí fẹ́ kọ̀ọ̀kan wa ó ti bẹ́ẹ̀ lọ gbogbo tí ọlọ́run ti fẹ́ kọ̀ọ̀kan wa ní orí ọlọ́run kọ̀ọ̀kan ta wọlé ilé ìta àtúnṣe yìí náà wọ́n tàbá ṣe àlékún rẹ̀ olùgbé ní sórí àwọn nǹkan tí wọ́n fẹ́ ká ní tọ́wọ́ nípa bá wá rí ìbéèrè tó ló lẹ́kùnrẹ́rẹ́ tó bá fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ gbogbo ìwé tí bẹ́ẹ̀ wájú mi yìí tó ní èdè a lè da inú rẹ̀ yíwọ̀n gan amú gbogbo àwọn dọ́kúmẹ́ntì tí ẹ bá fẹ́ nínú gbogbo àwọn nǹkan bóyá àwọn tí ó wà ní ta tọ́jú ni so gbogbo ẹ̀ ní bẹ ní ọwọ́ ìwé báńkì náà tó sì fi hàn yí pé ti ń bẹ ní àkáǹtì yìí so ti bẹ ní ọwọ́ mi so a sì lè gbá ní so mo rò pé a rí gbogbo ẹ̀ ní bẹ ní ọwọ́ mi yìí ti ń bẹ ní inú àpò wa ṣùgbọ́n àìsí àsìkò òun ni ò jẹ́ kí a lè fọ́ ní wẹ́wẹ́ kí ọlọ́run kí ọ wà pẹ̀lú ẹ̀ kọ̀ọ̀kan wa subhanaka rabbika wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Ẹ dákun gẹ́gẹ́ bí àfikún tí ó yẹ kí ọmọ ìyá mi alájà bọ̀rọ̀ gbàgbà wà fún ìsinmi tí wọ́n sọ. Ẹni wípé a fi ọlọ́run àti ànábì wa Muhammad a fi bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan wa. Ètò táǹsì yìí ara nǹkan nínú ẹ̀sìn ni. So àwa rọ oníkówá wa tí àwọn aláìsíwá MC tó bá ti sọ̀rọ̀ tán a fẹ́ kí a lọ sí àlùwàlá ká sì kírun ká jọ́sìn fún ọlọ́run nítorí pé nínú sọ̀lá ti kanat ala al-mu'minin kitaban mawquta. So àsìkò náà ti wọlé dé ká lọ sàlùwàlá ká kírun tábà wá kírun tán a rọ ẹnì kọ̀ọ̀kan wa a fi ọlọ́run àti ànábì Muhammad fi bẹ̀ wá ètò wa tó kù ká fi àwọn olóyè tí wọ́n mọ̀ tó pọ̀ ètò yìí lọ ká fi hàn ara wa kí àwọn bàbá wa kí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ wa kí wọ́n sì àdúrà fún wa kò ní bá wà lásìkò mọ́ rárá kí ọlọ́run wa kí ọ̀sán rẹ̀ pọ̀ lọ́wọ́. Alors le bilan financier a été fait. Alors celui qui a besoin de plus d'informations, venez, vous allez répondre automatiquement. Sallallahu alayhi wa sallam. Orúkọ mi ni Muhammadu Abidin. Náà láti inú ẹgbẹ́ Ibadur Rahman. Náà ìbéèrè tí mo fẹ́ béèrè ẹ̀sìn àforíjì fún mi. Kò ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe jábọ̀ bí wọ́n ṣe náwó àbí bí owó ṣe jáde. Ṣùgbọ́n tí mo fẹ́ béèrè ni wípé ǹjẹ́ ó ṣeé ṣe
fún ẹgbẹ́ wa yìí láti ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ mùsùlùmí mi nítorí yọ́pàá ní wípé ohun tí ẹgbẹ́ àlọ́mù ìgbé dání tó wúyàn lórí púpọ̀ ọlọ́ọ̀hún tẹ́gbẹ́ ní òsì bí ká máa fi parọ́ fúnra wa bàbá rí ìgbà tó bá dáa káàmù pé lè já àsọpọ̀ dáa lọ́wọ́ ní ọ̀wọ́ bí ọdún mẹ́rin tí wọ́n ń sọ fún wa ìtẹ́gbẹ́ yìí ti pèsè nǹkan ìdílé lọ́wọ́ àdúrà mi fún wọn ni pé ọlọ́mọ pa ìgbé náà àmín àti gbogbo àwọn tí wọ́n túbọ̀ rẹ̀ àmín tó mo wá ń béèrè lọ́wọ́ gbogbo ẹgbẹ́ pé ìjó ṣeé ṣe láti fi kàn lókun nítorí pé àǹfààní pọ̀ nínú ẹgbẹ́ yìí lọ́wọ́ tí ẹgbẹ́ mùsùlùmí tó wà ní tó lè wà ọ̀jẹ̀ tí wọ́n bá fà fà ìrẹ̀lẹ̀ ẹ̀lẹ̀ ẹ̀ṣẹ̀ ìbéèrè ní òjò báyìí lọ sókè merci lójú ayé àti ẹ̀rọ ìjọ jàmúyà tẹ̀lẹ̀kẹ̀rí àníkàdọ́mọ́nì ìsìlámì mo rò pé ìjọ gbogbo mùsùlùmí pátápátá ni ìjọ gbogbo mùsùlùmí kódà kìí ṣe ìjọ ìran Yorùbá nìkan kódà ti jùlá Haúsá àná kódà tá a bá rí Ìgbò tọ́jọ́ wọn mùsùlùmí àjọṣe ni so láti ṣàṣepọ̀ pẹ̀lú àwọn ìjọ mi irú nǹkan báyìí náà làwọn náà fẹ́ àyè wà láti jọ fi lókun láti mọ ìṣòro tí ń bẹ ní àwùjọ wa. láti fún a rí pé àwọn wise club níjọ́ tí Ọlọ́run ní kí ètò ìjọ àdọ́mùnà yóò wù láti fi prógámù hàn lásọ̀rọ̀ bíi mẹ́rin sẹ́yìn láti títàdọ́mùnà ti bẹ àwọn wise club àtijọ́ ṣe àṣepọ̀ àtàwọn club míì náà tó tí wọ́n wà pẹ̀lú wa láti ṣe àṣepọ̀ gbogbo club pátápátá ó ní àgbàlá yìí àti gbogbo ọmọ mùsùlùmí òní ìtòlẹ́. Wa alaikum salam. Orúkọ mi ni Àyànfẹ́ Kamaludin. Ìbéèrè tí mo ní láti bèèrè ni pé wọ́n ti sọ àwọn onílé ẹgbẹ́ pé ilé báyìí tí wọ́n kọ́ ẹnu ọkọ̀ yé mi tó ṣé ilé lásán fún gbígbé ní àbí ọ̀tútù àbí sùúrù ní ọ̀lẹ́ yẹn. Ìbéèrè náà ni ìta fẹ́ fi háyà àwọn èèyàn máa gbé tí n tí bá ń jáde níbẹ̀ láti máa bá ètò lọ àti ìkọ́ hospital ṣùgbọ́n wà nínú prógrámù wa àti ìkọ́lé ìwé wọ́n wà nínú prógrámù wa inṣàlá. Alọ́ ilẹ̀ ìdíje. Orúkọ mi ni Abdulhakeem Usman. Alhamdulillah. So ìbéèrè tèmi ní pé kéèsì ìbéèrè ní ọ́tàbí àkéèsì pàṣẹ ìjọ tàdọ́mù èmi kò mọ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó débà ní mọ́ lọ tí lọ bí ọdún méjì sísè àwọn àfáà tí wọ́n débà jẹ́ president èmi ọmọ kọ́ wọn ṣùgbọ́n níjọ́ náà òde náà ni wọ́n pè wọ́n wọ́n á sọ nípa ìjọ ìjọ tàdọ́mù wọ́n á sọ nípa ìtàwọn gbé lọ́wọ́ ìtàwọn náwó sí so tí wọ́n á fi kú náà wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ etí ìjọ ìgbélọ́wọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n lórí tí wọ́n tó ń wá àkọ́kọ́ tẹ̀lé tí wọ́n wá sí ìpàdé iná rẹ̀ lórí tí wọ́n tó wá ó yé mi dáadáa ṣùgbọ́n tí wọ́n tó fẹ́ pè ní àkéṣì ní pé mo fẹ́ kẹ́ ní program tó jẹ́ pé tí wọ́n ṣe bí wá sí táwọn èèyàn fi máa gbọ́yé ìtẹ́ ìgbélọ́wọ́ nítorí pé kò dé òwà lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ní èmi jẹ́ ọ̀pọ̀ tí mo lọ fún àwọn jama ṣe bí náà fún máṣe pé ìjọba ìbẹ̀ tí lọ báyìí so àwọn tẹ̀lé tí ìbá sọ̀rọ̀ ní mo tó lágbọ̀yé àtijọ́ tí mo wà lóde tán àti wọ́n sọ̀rọ̀ tó mọ̀ ìtumọ̀ ìjọ yìí kó lọ́kọ́ fún alábòye ọ̀rọ̀ ẹ̀ wàhálà wassalamu alaikum. Alaikum salam. Orúkọ mi ni Yekini Mutiu. Mo rò pé contribution kan ni mo fẹ́ àpọ̀tẹ́ kìí ṣe question. Ó yẹ pé mo gbọ́ nínú program pé a fẹ́ yan àwọn bírò tuntun. Báwo pé ìjọ Islam ni ó dàbí mọ́sálásí ó gbé ìmáàmù ń bẹ̀ nígbà tí nǹkan function dáadáa torí ó ti tó bí ọdún kejì ní tí mo assist mo ti rí pé nǹkan yẹn kò rí dáadáa tó ń tọ́ pàtàkì fẹ́ yan bírò wọ́n fẹ́ ká wo àkíyèsí àdúgbò yẹn
àkíyèsí tí mo fẹ́ tó wá sínú torí mo rí pé bóyá torí nínú ìdánilẹ́kọ̀ọ́ tí àwọn ìmáàmù wa máa ń fún wa example wo ṣe example àwọn ọ̀sìdán ìyẹn ni wípé àwọn èkó ṣe díngì wa tí ìbá jẹ́ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam mo fẹ́ ká ṣàkíyèsí àdúgbò dáadáa ni mo pè wá sí àpẹẹrẹ ìrírí pé nǹkan ìwòlì bó sì lẹ́tọ̀ọ́ kan mọ̀ ìwòlì lọ́nkọ́ lọ́wọ́ kó tún wá sí èyí tẹ́bi kan sọ́dá mi náà ni wípé ẹgbẹ́ kọ̀ọ̀kan òfin èèyàn wọn bá ń tẹ̀lé àdánwò bá ń tẹ̀lé láṣàkà àfikún sọ̀sọ̀ àtẹ́gbẹ́. ẹdúpẹ́ lọ́wọ́ àbáwá mùtíù tí wọ́n béèrè èyí tí ẹ sọ yìí ọlọ́wọ́ wà fún ìpanu làkà yìí nínú ètò nígbàtà gbé kíní ìkàlẹ̀ iná ni wípé wọ́n yẹ̀ wá ká lọ sí ìdúgbò ní kíní yóò sì lọ fọ́nṣọ́n àwa ṣètò títí tí a ti ní agreement lọ́dọ̀ ìjọba tí wọ́n mọ̀ wá torí tí wọ́n bá ń ṣe irú ìjókòó báyìí tí bá ń kú jọ níbì kan kọ́ mọ́ agolúwa rẹ̀ ní àwọn terrorist àbí kan so eléyìí àwọn òfin tó bá kíwá tá a sì ní àmọ́ gbìyànjú àmọ́ ṣe láàrin ara wa kẹsẹ́ pé àwọn bírò ti ń bọ̀ wọ́n nínú wa náà ni àti ṣe kìíní yẹ ká fi máa kọ́ra wa so wọ́n wà nínú òfin tí Áfíríkà lè ká máa ṣe ọdún méjì irú èdè gẹ́gẹ́ bí ẹnìkan mo lọ́dún méjì àkọ́kọ́ wọ́n tún rí kòndí mi fún ọdún méjì ẹlẹ́ẹ̀kejì so ọdún méjì ẹlẹ́ẹ̀kejì lọ parí nínú Ramadan tí a lò lọ so nínú wa náà ni àtúnjọ ń ṣe náà ni gbogbo ibi tí ẹ̀bá ti rí wa ẹ̀mọ̀ rí wa ń bẹ̀ so ọlọ́ọ̀pá tó wà pẹ̀lú wa. ọ̀rọ̀ tí wọ́n bí ọlẹ́dù tó bèèrè ní sí ọ̀rọ̀ gidi ṣùgbọ́n tí mẹ́bẹ̀ ní wípé gbogbo wa ní nǹkan bẹ lórí wa tí ń ṣiṣẹ́ tí wọ́n bá ń pààrọ̀ ipò yẹn ẹni tí ó bá wá lọ́rùn tèmi yóò wo kí ni lẹ́sẹ̀ òun lè gbé tí kí n ti fi dáṣẹ̀ ìtumọ̀ tí wọ́n fi pààrọ̀ àwọn olórílẹ̀ kọ̀ọ̀kan so àkíyèsí kìí lérí ṣùgbọ́n ní tó fi ń dá sí o ló fi rí o. kí ẹ jẹ́ kí a bá nígbó lórí èsì tí bàbá wa tí wọ́n fún wa ọlọ́ọ̀pá yọ́ sàmì ọ̀rọ̀ wa. My name is Ismail Akorede. Nínú pẹ́sẹ̀ méjì tí mo fẹ́ bí ọ̀dà bí ẹni pẹ́ ti dáhùn ọ̀kan. Tàdọ́mùnì àwọn tí ń gbópọ̀ láti bí ọdún mẹ́rin wá sẹ́yìn, mo fẹ́ bí èdè pé só ti wà rẹ́jísítà àbí àásìnà pọ̀ sí ìlú rẹ́jísítà wà. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo fẹ́ kẹ́ láìsí individual somebody tó rẹ́dì láti jọ èyí. Bóò ni ó ti rìn níbo ni bírò ọ̀nà kò ní ọgbà bóò ni ó ti ṣe bí ọ̀dọ́ adúpẹ́ ní ìbéèrè yín ìdáhùn sí ìbéèrè yín ni wípé gbogbo ọgbà náà ni àwọn tí a bá ń jábọ̀ wípé nínú àṣeyọrí tá a ti ṣe èrè pé a ní ṣe ẹ̀dì wa ní ẹgbẹ́ pharmacy bèbè ní dísànbẹ̀ ibẹ̀ la wà níbi tí àwọn ìdìbò parapọ̀ tí ń ṣe ìpàdé ìjọ ibẹ̀ la wà so as the ní secretary wà níbẹ̀ permanent ọmọ náà ní 24/24 ẹ̀bà so nínú wíwọ ìjọ yìí ṣe tí a ń gbàgbé wọ̀ ìjọ tí bá ṣe jókòó yìí tí gbogbo orúkọ ẹ̀ pé àpò èmi náà darapọ̀ mọ́ yín o ẹ̀ẹ̀mejì là ń ṣe ìpàdé lóṣù tọ́jẹ́ ìpàdé general ìpàdé general tá à ń ṣe níjọ́ Àlàmísì tí jọjọ́ ṣéjì abátíbi 11 a máa ń bẹ̀rẹ̀ a sì máa ń parí ẹ̀ ní àsìkò ìrun àyílà láago kan ìyẹn níjọ́ mẹ́ẹ̀ẹ́dógún ni la máa ń ṣe èyí tó jẹ́ ti bureau executive ìyẹn a máa ń ṣe yẹn ní ìjọ Mahdi Shak Mahdi a máa ń ṣe yẹn
nítorí ètò àwọn rí ètò àwọn rí lẹ́tà gidi gan tábàlà ń fi àsìkò lẹ̀ pọ̀ yóò mọ gorí ara wọn àlèlè máa ń fọ̀ so àwọn tó bá wà ní executive àwọn máa ń jókòó láti aago 4 àwọn wá kírun àlásàrì níbẹ̀ aago 4 títí di aago 5 níjọ́ tó bá pẹ́ wa aago 5 àtọ̀ so gbogbo èèyàn bá fẹ́ jọ ìwà lẹ̀kún sí sílẹ̀ láti jẹ́ pé kí a jọ mójútó Islam ká jọ mójútó àwọn tí ó kù díẹ̀ fún láwùjọ nínú Islam kí Ọlọ́run bá kí ó ṣàánú wa kọjá. Àwọn tí ń gbà orúkọ wọn tẹ́ bá ní orúkọ yín lẹ́ẹ̀kan náà òní. Sọ́rọ̀ wọ́n láti ìkàrí. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akiwa pé àpò àtàrọ̀ ọlọ́ọ̀bà àdá lọ́sàn ọgbà ẹ̀sàn olórí. Àsìkò tí a lò ní báyìí, ọlọ́ọ̀bà òrẹ́tọ̀ àdá rẹ̀. Mo rí pé ẹ̀tọ́ wọn wájú mi ni pé láti ìpínlẹ̀ tí owó bìrò àwọn ilé òtò tuntun tí ọmọ ìkọ̀ ìjọba yìí ní nǹkan bí láàrin ìjọba ọdún méjì sí àwọn ènìyàn fẹ́ ṣàlàyé ṣùgbọ́n kí á tó ṣàlàyé rẹ̀ ó yẹ ká dúpẹ́ fọ́lọ́run ká sì ní alẹ́kọ̀ọ́ àwọn àwọn tí wọ́n ń jáde lọ pẹ̀lú lórí aláàjì ìṣòwàdìkì aláàjì wọ́n fi wá sí àlàyé ara wọn tí wọ́n sì bá kó àwọn láti gbàgbé ọdún mẹ́rin sísè gbogbo wa náà ní àṣìṣe ti jábọ̀ yìí àfi ọlọ́run bá tó ní gbogbo wa àfi kí àwọn aláàjì wa ṣọlá tó ní aláṣẹ wọ́n kú iṣẹ́ ọlọ́run wọ́n fi àsìkò wọn lẹ̀ wọ́n fi iṣẹ́ wọn lẹ̀ gbogbo kànáà fi sẹ́ẹ̀lù kànáà mú gbogbo ara náà fi ṣe kànáà mú wà láì kànáà ìṣúná mi lẹ́yìn lọ́sìn náà gbogbo akẹ́rì sí àwọn akẹ́ ọlọ́run kọ́ máa bá sáyẹ̀nsì kí ọlọ́run kọ́ máa tó wọn dáadáa rẹ̀ kí ọlọ́run kó wà ní tó tì wọ́n wà ní sí dáadáa fún wọn. wọ́n fi sẹ́tà lè máa ròyìn ṣùgbọ́n ọlọ́run bá àníṣe àìsàn a wá fi àsìkò yìí àti pèsèǹtì àbúrò lọ́kọ̀ọ́dún rẹ̀ ṣùgbọ́n fún wọn náà ní pé a fún ẹyin tó tóbi jù láàrin àlùkò àkẹrin wọ́n dìde wá fún wọn gba ìgbé. ẹ̀dá bàbá ní gbóró ọ̀rọ̀ tó bàbá ní gbóró ọ̀rọ̀ sílẹ̀ tapi saya sambil bikin dasar melakukan Allah saya tí a bá ń sílé àfikọ́ ẹlẹ́kọ̀ọ́ ẹ̀rí tó bá tó lé bèèrè lẹ́ẹ̀kan wípé kí ló tàbí ń ṣẹlẹ̀ ìró ṣùgbọ́n náà mi tó wípé àwọn tí wọ́n tẹ́ra lóhùn àwọn ẹ̀gbọ́n wa ni tó dé pé nǹkan tó ń dáhùn dáadáa wọ́n ti dáhùn bí ìrìnkú ìṣèlérí wàláì tààrà ìfún ilẹ̀ ìlànà ìlàwà àwọn bàbá wa náà ni wọ́n wà bá wa fún wa ní àwọ́dì àwọn aláàjì wa ìsá aláàfin àwọ́dì fún àwọn bàbá wa ìjọba ní kí á ní ọ̀gá ìlànà mo rò pé ọ̀rọ̀ púpọ̀ ẹ̀bùn tó bẹ́ fún aláàjì wa yìí wọ́n ti sọ ẹlẹ́ẹ̀kọ́ ní pé iṣẹ́ ìpàṣẹwọ́ sí fún ẹgbẹ́ ìdílé tí olóòdìní àti aṣíwájú bá kíkẹ́ ìlú àgbẹ̀ lójú wa náà tó lórí iṣẹ́ tí wọ́n ṣe lọ́sí gbé bọ̀
torí ẹni tó bá kọ́ pé ìgbésẹ̀ báyìí ó fi kọ́ báyìí ti ń bọ̀ yóò sì ṣiṣẹ́ so àwọn ẹgbẹ́ wọn náà sọ pé iṣẹ́ kì í bọ̀ sí láti ròyìn wọn ju bó ṣe ròyìn wọn látàkà lọ́sọ̀ fún wọn pé àdúgbò lọ́wọ́ wọn kú ṣe wọ́n sọ fún wa pé àwọn kò ní dáadáa so iṣẹ́ rẹ̀ láti fún wa àdúgbò lọ́wọ́ ilẹ̀ kan sí ọlọ́wọ́ fún mi lẹ́nu ẹ̀sùn fún mi máa ṣe tó jù bẹ́ẹ̀ lọ lórúkọ bàbá àgbà kíkí ìlú àgbèrè àti fún ní ẹ̀kọ́ ọlọ́wọ́ ló ṣe àti lórúkọ àwọn ìyá wa láti ẹ̀rọ ní ìgbèrè ọlọ́wọ́ ló ṣe ní ọlọ́wọ́ nípa ní kí ó ẹ̀ṣẹ́ ẹ̀kúṣẹ́ ìgbàgbà. Takbir. Takbir. Adúpẹ́ ní ọwọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo jẹ̀mọ́ pátá lórí ẹ̀bùn tí wọ́n fún mi. Èyí tí mo fẹ́ sọ ni wípé pẹ̀lú ògo tọlọ́run àti àtìlẹ́yìn Ànábì wa Muhammad nínú ọ̀rọ̀ mi mo ti sọ tẹ́lẹ̀ wípé àdúrà mi sọ́lọ́run ni wípé èyí tí mo ṣe yìí kọ́ máa jẹ́ nǹkan kan nínú èyí tí màá tó máa ṣe ní ìjìnà pẹ̀lú ògo tọlọ́run. Èyí tí mo ṣe yìí mo tó bẹ Ọlọ́run tó fún mi ní ààyè kún ààyè, ó fún mi ní àrísìkì kún àrísìkì, ó fún mi ní ẹ̀mí àlàáfíà tí màá tó lè ná ju mú ò ṣe ná bọ̀ sínú ìjọ tàdọ́múnú ìjú ẹ̀sìn wá lọ lọ́rọ̀ kó sì lẹ́ fún mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn márùn-ún àkọ́kọ́ àti gbogbo jẹ̀mọ́ wa tí wọ́n fọwọ́sowọ́pọ̀ wàláhì billahi wọn ọ̀tá mi lẹ́nu. Mo bá ní báyìí ní báyìí mo ẹlòmíì tó mi bí ọmọ tàbá ní báyìí náà ni kí Ọlọ́run bá kí ọba mi dúpẹ́ fún ẹ̀sà fún ọlọ́run káyọ̀ àdìsá. Náà ẹ ṣe gan ọmọ ìgbà ń tọ́da ó rò pé ẹni bá kí wọn rà àwọn ìjọ ni wọ́n kí pẹ́sidẹ́ntì yẹn àwọn táwọn ń ṣèjọba lọ wọ́n yẹ kí pẹ́sidẹ́ntì wọn ọlọ́wà ìkí ẹṣẹ́ gan wọ́n rò pé lábẹ́ bẹ́ẹ̀ lẹ́ni kí wọn lọ́wọ́ nígbàtí àwọn pẹ́sidẹ́ntì wa ń sọ̀rọ̀ nígbàtí àwọn pẹ́sidẹ́ntì wa ń sọ̀rọ̀ wọ́n ní àwọn ọ̀rọ̀ kan tí mo sì fẹ́ kí gbogbo wa kákíyèsí wọ́n ní gbogbo bìró làwọn kí àwọn márùn-ún àkọ́kọ́ àti àwọn tí àwọn jọ ṣèjọba wọ́n yan wọ́n jẹ́ kóyọ́ pé gbogbo yín làwọn kí o wọ́n kí ní ìdílé wọ́n sì mọ̀ yóò tẹ́tẹ́ ẹ̀sìn pẹ̀lú àwọn wọ́n ní ọlọ́wọ́ ló ní gbogbo wa ọ̀. ṣùgbọ́n ní abẹ́ bẹ́ẹ̀ ẹ̀dá kò torí ọlọ́wọ́ president ti gbọ́ yẹn ẹ̀dá lọ́wọ́ tó kò torí ọlọ́wọ́. Now, mo rò pé a kọ sí abẹ́ owó bírò láti pìrìsẹ̀ntì wọn fún ilé. Ní abẹ́ bẹ́ẹ̀, àwọn kọmíṣọ́n tí yàtọ̀ pé tí wọ́n bá ń bẹ níbẹ̀ kó fi ara rẹ̀ lé nígbà tó bá lórí president àti vice president àwọn ọ̀dà kò síta. Ẹ̀dá fi bọ́lú wa lórí. Aláyí ọlọ́wọ́ ṣe dáadáa fún wọn. Wọ́n jọ kan lára tẹ́ lọ fún ẹ̀rọ gbogbo. Gbogbo ìgbó kan wọlé wọn ṣe fún wọn. Gbogbo bí ìjẹ́ wọn ṣe fún wọn. Ọ̀láyé wọ́n lọ sí ìlú ìlú. Ẹ̀dá kan wọ́n ti gbogbo lọ́wọ́ àfi ká sọ. Now, ẹni kejì tó wà lọ́wọ́ náà ni Alfa Teslim Atada. Ọmọ dáadáa ni o, ọba tó sùn. Yọmọ kọ sàmọ kó dára. Alhaji Ahmed Ọláwìyí Ọlárẹ̀rẹ̀. Àwọn tẹ́wà ní commission treasury lọ. Alhaji dada làwọn náà kọ́ ọ̀rọ̀ ti ẹ̀rọ fún wọn. Bákan náà,
commission imam àwọn afáàní wọn tó wá sí ọ̀nà àkọ́kọ́ ní aláàjì imam Moshood Ọ̀ṣúnìyàn bákan náà Alhaji Daud Idris àwọn imam wa Alhaji Nahim Okunade bákan náà Alhaji Teslim Muhammadu Shitu àwọn tó wà ní commission bí kìí máa mú yẹn àwọn tó máa tọ́ wa sọ́nà àwọn tí wọ́n wà ní ti commercial accounts àwọn tí wọ́n máa yẹ̀wé owó àwọn tí wọ́n bọ́ ẹ̀sìn náwó sí bóòlù sí ọ̀nà bọ́lọ́gbà jọ afẹ́fúnmọ̀ bó ṣe rí auditor Alhaji Abdulrazak Zemzem wọ́n mẹ́rin lé ẹni tí ó sì kéjì wọn ni Alhaji Waliyu Muhammad Awa bákan náà commission de communication tí wọ́n máa bá wa ṣàlàyé Alhaji Nafiu Adeyemi ti Katapila commission d'enquête àwọn tí wọ́n máa ṣe ìwádìí ìwé tí wọ́n mú wá sí kó ṣe rí nù sí kó rí bẹ́ẹ̀ ọ̀nà ọlọ́gbà rí bẹ́ẹ̀ kankan àkọ́kọ́ chef délégation Alhaji Jima bákan náà nínú ikọ̀ yìí Alhaji Katapila tó wà nù wọn Alhaji Nahim Okunade náà wà nù wọn àwọn mama wa wọ́n lè jókòó tí wọ́n bẹ̀rù mama wa Alhaji Fadila Amusan àti àwọn mama wa Alhaji Manika Adedogo ọlọ́wọ́ ní sílẹ̀ náà fún gbogbo wọn commission de sortie àwọn tí wọ́n wà lórí tẹ̀rẹ́ láti mọ jáde àkọ́kọ́ Alhaji Sarafa Ọláwùyí Ọlálérè Ọlálẹ́yẹ Alhaji Sakiru tí wọ́n fi ń kalẹ̀ Alhaji Sakiru wọ́n fi jáde bákan náà Alhaji Abdulfatai Titilọpẹ́ àwọn ni wọ́n wà lórí tẹ̀rẹ́ láti máa àwọn commission yẹn wọ́n mọ̀ sí ètò bó àwọn ọlọ́fẹ́ bá rí àwọn owó ọlọ́wọ́ nìkan commission de planification est auprès du président àwọn commission tí wọ́n wà ní wọ́n máa plan fún président tó tún máa wà ní ẹgbẹ́ president àkọ́kọ́ Alhaji Seliu Akanji báyọ̀ wọ́n sọ̀rọ̀ yìí bákan náà Alhaji Surajudeen Alatise tó wọ́n bẹ níbẹ̀ Alhaji Dis Baba Abeji Abidogun àti Alhaji Akim Akamu Dis Baba Usman àwọn commission yìí wọ́n wà ní ẹgbẹ́ president wọ́n fẹ́ kí òun kankan ní o kí wọ́n bá wà sí commission de sage àwọn táǹpẹ̀ ní àwọn àgbà ẹgbẹ́ àwọn council of elders náà ní ìdára mi àkọ́kọ́ nínú wọn ní bàbá wa àgbàlagbà nínú wọn gbogbo wọn bàbá Abdulyakin Ọ̀ṣunsọ́kò bẹ́ẹ̀ náà ni àwọn bàbá wa kékeré bàbá wa àgbàlagbà àwọn bàbá wa kékeré wà mọ́ bàbá wa Alhaji Abdulaziz Isa Alaso bákan náà nínú commission yìí Alhaji Surajudeen Alatise wọ́n ti tọ́jú ọ̀yìn bàbá yìí wọ́n ti kó ní gbogbo wọn ti bọ́ sí bọ́ àgbàbá yìí kí ẹ lọ́wọ́ kọ́rọ̀ wà fún wọn bákan náà Alhaji Abdulwahid Abdulrahim àwọn òfìsì bíbá yìí àti Alhaji Abdulaziz Adeyi pẹ̀lú àwọn ọmọ wa méjèèjì tí a dákọ̀ lẹ́ẹ̀kan ọmọ wa Alhaja Fadilat
Amusan àti Mọ̀nàwá Mọ̀níkà Adédọ́gbọ̀n àwọn ẹ̀wọ̀n jẹ́ commission research kí ọlọ́run kó bá wọn lọ́wọ́ àwọn ní gbogbo gbà àwọn olórí bí ó ti wọn president ọmọ sọ ń palẹ̀ tó bá yẹn. Now vice president ẹni tí ọlọ́run yàn fún igbákejì alága àwọn náà ní Al-Imam Ibrahim Hussein ọmọ méjì. Ẹ̀rọ ìgbọ́rọ̀ tóbi. Ìgbọ́rọ̀ tóbi dáadáa. Now, ẹni tí ọlọ́run ní yóò tún kọ̀yìnkọ̀yìn láàrin kẹ̀kẹ́ ọdún méjì sí ìsìn kí ọlọ́run kọ́ wa ṣàánú wọn. Àwọn náà ní Alhaji Muniru Adedeji Ọ̀ṣọ́ṣọ́. Takbir. Takbir. Ṣé gbogbo ala yọ́nú sí? Ṣé gbogbo ala fana mọ́? Ẹja kọ́ ló ń torí ẹ̀ka sí. Náà láì nígbà wọn lásìkò àwọn alájí wa ìmáàmù wa Abdulkamal àwọn ni wọ́n bá wa báwọn lórí ló sọ̀rọ̀ láàrin wọ́n fún gbólóhùn méjì mẹ́ta. Àwọn bàbá wọn àbíká ìjà fọ́tò wọn náà mú ojú òkú fún ọ kí wọ́n fi bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà mú ọkọ̀ bí sí báyìí. Sókè lọ báwọn wọ́n ní kí wọ́n ya fọ́tò wọn kí wọ́n lọ́jọ́ òkú péjì ọ̀rọ̀ tí wọ́n bá wọn sọ̀rọ̀. ولا قوة إلا بالله العلي العظيم. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر كبيرا الله أكبر كبيرا. وصلي على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين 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 آمين. kí ọlọ́wà ti ní àrẹ́tọ̀wà Muhammad sallallahu alaihi wasallam àwọn tí wọ́n ti lọ àwọn sàhábà àwọn tábìrin àwọn tábìrin ṣùgbọ́n gbogbo àwọn àìmọ̀ tí ó jẹ́ kí a máa rántí wọn pé bí i bá ṣe ọlá wọn gbogbo àgbákà tí àǹfààní tàbí jẹ lónìí àní ni àwárí ń tàbí fún ọlọ́jú pé ká rántí wọn lọ ọmọ ọba akẹ́kọ̀ọ́ wọn. Àmín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akiwa kú àdárọ̀, akúgbìyàn, ọlọ́ọ̀sán wá lẹ́sàn akùnjì àti ọlọ́ọ̀dí àbájẹ́. Kò sí tí mo fẹ́ sọ púpọ̀ wípé káfọ́ pẹ́ tọ́lọ́run lọ. Torí pé àwa náà mọ̀ pé kí ó ti rí lélẹ́ yìí. A sì dúpẹ́ lọ́wọ́ onísábàbí, ọlọ́run fi sí onísábàbí èdè. Dọ́kùnkọ́ wa, ìmáàmù wa, Yakub Kevin, ọlọ́ọ̀sán wọn lẹ́sàn. Torí pé kò sí tá a lè fún wọn, kò sí tá a lè gbé fún wọn, pé kọ́lọ̀ ọba láàánú, ọba san wọn lẹ́sàn gan. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá tí wọ́n ṣàtìlẹ́yìn fún wa. Àwọn náà ni wọ́n jókòó yìí. Ọdún kẹrin tí wọ́n dá jọmọ́ yìí sílẹ̀ ní. Láti gbà náà wọn àjẹsẹ̀, ọlọ́ọ̀bá wa dúpẹ́ fún un. A tún fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn táwọn ọmọ jẹ̀mọ́ yìí. Ìjọ tí wọ́n dá ìjọ ìsílẹ̀ àmọ̀tòjú òsèlú òní ṣùgbọ́n adúpẹ́ lọ́dọọlọ́ wípé ibi tí a dé lónìí ọlọ́mọdé àtàkù sílẹ̀ adúpẹ́ lọ́wọ́ gbogbo members tí a jọ ń ṣe ìjọ yìí ọpẹ́ wa pàtàkì ọwọ́ àti lọ sọ́dọ̀ ẹjọ́ tí alága àkọ́kọ́ aláàtì sùràdín aláàtì ẹ́ńjìnì ẹgbẹ́ yìí ni wọ́n irinṣẹ́ torí wípé lótìtọ́ àti lódodo members làwa èmi jẹ́ báyìí fún wọn àṣìṣe ṣùgbọ́n tí wọ́n bá lórí tọ́da gbogbo nǹkan máa lọ létòlétò àbáwọn dúpẹ́ ọlọ́run tí òjò bàjẹ́ lórí wọn ọlọ́run lè jẹ́ kí ìjọ ìkó bàjẹ́ láéláé èmi náà tí wọ́n á fi ṣe alága tó jẹ́ step ẹlẹ́ẹ̀kejì orí gbogbo kan ní ọmọ wà nùtà àdìgbàgbé ikú àti wọn àwọn alága àkọ́kọ́ ẹ̀tọ́ wo ipò tí ibi tí wọ́n tún tọ́lọ̀ tún tò wọ́n sí wọ́n ti di líìdì àwọn bàbá
pẹ̀lú àwọn akitiyan wọn ìṣe gbọ́dọ̀ orí ní sọ̀yàn dàgbàlagbà bẹ̀tí inú téèyàn bá ń ṣe nígbà mí náà a máa sọ̀yàn sáàyè tọ́tọ́ èmi náà tí wọ́n fi sí bíbà ẹ̀ mo gbà fún ẹ tọ́jú ọ̀gá fún mi Alhaji Surajudeen léyìí tí a ṣiṣẹ́ yìí ẹjẹ́ bí ọlọ́run ti gbà wá pẹ̀lú sùtíẹ̀ gbogbo àwa tí a jẹ́ members pátápátá mo dúpẹ́ lọ́wọ́ yín ọlọ́run lè fi wálẹ̀ mo rọ gbogbo àwa tá a ti darapọ̀ mọ́ ìjọ yìí ẹjọ́ ìjọ olóríire ni ẹ jẹ́ ká darapọ̀ àkú ìfowówọ̀ kódà ẹ̀ẹ́dẹ́gbì àti kọ́lẹ́tà ẹ̀ka wá sípàdé wa ẹ jókòó ẹ farahàn ní ẹ ti darapọ̀ mọ́ wa nìyẹn a dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀mọ́ torí pé àtìgbà tí a dájọ́ mẹ́yìn sílẹ̀ àwọn mọ̀mọ́ yóò fìgbà kẹ̀kẹ́ fi wá sílẹ̀ nínú ìjáde wọn náà wọ́n tó ti bá wa kó ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jó bèrè tá náà jẹ́ mọ̀mọ́ fún wa tí wọ́n kó wọn wá sí ọ̀dọ̀ wa a dúpẹ́ a tún fẹ́ kí ìgbìyànjú yín kẹ́ tó kọ́ntínú láti bá wa kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa ẹ jẹ́ ká gbọ́ ìjọ ìní àgbọ́yé a kò kọ́ mọ́sálásí bẹ́ẹ̀ ni a sì ní kankan tó ẹbí ní ẹ̀mọ́ retí wípé mọ́sálásí tẹ́ náwó sílẹ̀ tàbí ilé ẹ̀kọ́ rárá àti ìlú èyí tá a gbé dání kò sí irú ẹ̀ l'Abidjan èmi alága social club kan ní mí léyìí tó jẹ́ club tó hàn l'Abidjan táwa ẹ̀ ṣùgbọ́n èyí tí mo ń ṣe èyí tí Ọlọ́run fún mi sí léde nínú oore tí mo tọrọ tí mo fi nínú táàsì ní ojú ọ̀nà kàdọ́mù tí mo fi tọrọ oore ni tẹ́bí ọmọ kó oore tí ó jáde lélẹ̀ kó bá ra mi dúpẹ́ torí pé mi ò mọ̀ pé mo lè jálága fún jàmá yìí because kìí ṣe lígà fa nìkan ní èmi ò kéwú ṣùgbọ́n wọ́n pè mí pé wàá sálága onírárá ìmọ̀ mi ò gbé ṣùgbọ́n agbọ́n gbé lọ pé bọ̀ náà nígbà ọlọ́run ti kádàrà pé mi náà jẹ́ kánú alága jàmá yìí tó gbà wọ́n lè fi mí ṣe adarí ìjọ yìí láti àkókò ìlọ mo ní ìdí àdúrà yín láti fi ràn mí lọ́wọ́ bí ẹ ti ṣàdúrà fún Alhaji Surajudeen aláṣẹ wọ́n ṣàṣeyọrí wọ́n ti parí ẹ̀ o a ṣe dọ́jọ́ a ṣe bẹ́ẹ̀ dọ́jọ́ a tó fi lọ́wọ́ lọ́wọ́ so ẹ ṣàdúrà fún mi náà kọ́lọ́mọ́ jẹ́ ṣiṣẹ́ kọ́lọ́ sí mi kọ ẹgbẹ́ yìí ká tó fi ní progress ká fi ní ìlọsíwájú gbogbo àwọn tí wọ́n á náwó sí wa ọlọ́run ìjọ rẹ̀ wọ́n a ní máa dá gbogbo èèyàn gbogbo èèyàn tó ń náwó sí wa àwọn èèyàn wọ́n fẹ́ràn nǹkan tí a gbé dání bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ láàpè díẹ̀ láàrí àwọn tá a rí náà wọ́n ń ṣe gbogbo méjì àyà mẹ́fà kọ́lọ̀ sọmọdé náà so mo tó fàṣíkò yìí mo tó fi dúpẹ́ lọ́wọ́ gbẹ tẹ́yìn náà fún wa owó òde tán lọ́wọ́ yín ní ọlápìtà túbọ̀ máa ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí tí wọ́n sọ wípé a ní nǹkan tá à ń ṣe lọ́wọ́ ẹ̀dùn èyí tá à ń ṣe lọ́wọ́ yìí àpò wa kọ́ ló lọ a fi fẹ́ dé wàhálà kù mí láti máa fi tọ́jú gbogbo àwọn aláìsàn tí wọ́n gbé wá sọ̀dọ̀ wa àwa ká a sì délẹ̀ a lè di àsìkò kan ní tí wọ́n tó gbà padà lọ́wọ́ wa so fún ìdí èyí kọ́ mo bá Alhaji Surajudeen mo bá wọn dúpẹ́ mo sì mọ̀ fi hàn mọ́ lóore so mo wá fẹ́ kò sí program ilé ìbẹ̀ ẹ̀rí bí a gbé báyìí sí iwájú bẹ̀rẹ̀ ní tó wà lórí òtó nǹkan a sì gbọ́ nínú àbọ̀ tó kọjá wípé a rí désán kankan gbé lọ́jọ́ owó tí bẹ́ẹ̀ bí bọ́yá ló ti pé bẹ́ẹ̀ bí fan kí Alhaji Surajudeen gangan tí Ọlọ́run wá kọ́kọ́ fi ṣe alága àkọ́kọ́ tó wá owó ọpẹ́ sínú fáàlì èmi náà wà bá wọn dúpẹ́ pé wọ́n ṣe àṣeyọrí kí Ọlọ́run jẹ́ kí ọkà kú sí bíbẹ̀ èmi náà tí ẹ wá ń wò wá bí Ọlọ́run jẹ́ mi náà tó lè ṣe ju jẹ́ ti lọ owó ọpẹ́ èmi náà bá wọn dúpẹ́ o. Allahu Akbar gbogbo àwa tí a bá fẹ́ràn Alhaji Surajudeen láti ṣe ẹ jẹ́ ká dá sí i. tẹ́ẹ̀sì fẹ́rẹ̀ èdè náà tí wọ́n fi sí àyè tí Alhaji ti kúrò ẹ bá wa dá sí.
jù báyìí lọ lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àbá progress ẹ̀dá kò bá wọ́n ọmọ ẹgbẹ́ wa mẹ́ta láìsí ló fà wọ́n fi èèyàn méjì lé mi pé kó bá mi wá gbogbo ẹ̀yin àbá tí ẹ̀ṣá láti lẹ́yìn fún wa kò ní sí kò ní rẹ̀ yìí ọlọ́run bá wà pẹ̀lú yín òdodo tẹ́ ẹ gbé dání ọlọ́run ní gbà sọnù lọ́wọ́ ní o adúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wá sí ìgbà yìí ọlọ́run sọ wá lẹ́sàn rí ẹ̀yin bàbá ọlọ́run ní jẹ́ kí ọ̀rọ̀ wá fi ọlọ́run jẹ́ àmà nígbà o owó ní tán lọ́wọ́ ní o ọlọ́run jẹ́ àwọn ọmọ sàgbà sàmà lè fọ́n tó Ànábì sallallahu alaihi wasallam àwọn tí a ń ṣe àdúrà fún gbogbo àwọn tí ó kù láyé lọ́wọ́ fún àwọn òbí gbogbo àwọn ẹni rí lọ́wọ́ àtàkùn dáadáa fún àmín ọlá àlùbáríkà tí ó kùn wọn àwọn kò yọnu sí wa àmín àwọn kò sàkódà wa àmín fún wọn ní àlùbáríkà àmín gẹ́gẹ́ bí àsìkò tó ti lọ kíkí tí a jọ ní kí gbogbo wa ní kíkí tó yá sí pé òun náà ní kíkí tí ó jáde tí ó já oko àdékíyàn káàárọ̀ tó bá di lọ́sàn-án àkọlọ̀ kíyàn pé ó kó àárọ̀ kíkí yẹn ò ní expire máa ti tó gbóyàn lè máa ṣe kíyàn pé sàbá kí ó dára lọ pé sàbá àbí sàbá náà lọ́wọ́ wò ó lè mọ́ sàbá fún ṣùgbọ́n kíkí Islam tó pé kalẹ̀ ẹ̀yọ̀bá rẹ̀ wọ́n mọ̀ sallallahu alaihi wasallam àtàyé àtọ̀run ló kọ́bà tó yẹ sí pé àtọ̀rọ̀ pé náà wá fi kí wa láyé tàbá tó déwájú ọlọ́run tàbí lọ fi kíra wa tó lábẹ́ kíkí orí tí wọ́n ń bẹ ń bẹ̀ bàbá wa Dr. Alhaji wa Yakub Abdulkarim àti gbogbo àwa tí a kún iṣẹ́ ọlọ́run lọ́wọ́ lára tí wọ́n gbé kalẹ̀ tí ọlọ́run tó wọ́n ní sábàbí a fi àánú ọlọ́run àti bẹ́ẹ̀ náà Islam tí ó bá yéèyàn èyí wọ́n pé tí àwa yíwá ṣe bẹ́ẹ̀ ni à ń ṣe yìí ṣùgbọ́n tí ìwádìí tí yé abẹ́lẹ́ ọkọ̀lọ́ ni ó yé gbogbo yín bàbá wa àgbà bàbá kékeré bàbá Alhaji wa Abdulkarim àwọn ìsàlẹ̀ àṣọ àti gbogbo ẹni tí ẹ̀ ń darí rẹ̀ àti alága wa tí wọ́n darapọ̀ mọ́ àwọn àgbàlagbà látó ní promotion ọlọ́run abẹ̀ olúwanú rẹ̀ gbogbo iye wa lápapọ̀ ọlọ́run kọ́ mọ́dà wa padà sẹ́yìn àmín akí gbogbo wa kíkí yín ó pọ̀ ṣùgbọ́n mo fẹ́ ti wá sí alẹ́ kíkí ìsìláàmù tó dájú àní bẹ́ẹ̀ ní tí bẹ́ẹ̀ kẹ́ àlàáfíà tọ́lọ́ bá ti lò àti àlùbáríkà nínú ìṣẹ́ ayé wa àti lọ́rùn ó ti tó wa gbogbo ẹ̀yà wa náà àfíńsábẹ̀rẹ̀ bàbá ọ̀sádùn àjọ ìdájú wa ní látàárọ̀ ọlọ́pàá wa dúpẹ́ fún un bàbá wa lọ́hádẹ̀ tí ó wa Ismail bàbá ti járe tí wọ́n bá wa sọ̀rọ̀ ọlọ́pàá wa dúpẹ́ fún un àti bàbá wa kọ́nẹ́dé gbogbo ìjọba lápapọ̀ akíra wa ní kíkí wa ti fi àwa náà sábẹ́ kíkí ẹgbẹ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu. Ní ìdára àwọn àlùfáà olùgbé ìṣe àdúrà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn àdìtò wọ́n ní ká sáré yanjú ọ̀rọ̀ méjì kan. Ọ̀rọ̀ àkọ́kọ́ ó wà wá sí béèrè ọlọ́pàá àṣọwálẹ́sọ lórí. Àmín. Ìbéèrè tí àfáwà tí wọ́n béèrè lẹ́ẹ̀kan nípa wípé kí ló dé tá ń pààrọ̀ ọ́fíìsì ṣe ìdájọ́ kan là ń tẹ̀lé ni gẹ́gẹ́ bí wọ́n ṣe lágbọ́yé ọba Muhammad adiwa Ismail ọlọ́pàá ṣe rárá fún ọ. Àmín. olóòrò wọn lẹ́ẹ̀kan wọ́n sọ máa pé àwọn ẹjọ́ kẹtẹ́ ni ó ṣe lẹ́gbọ́n ṣe wòye ṣe wàhálà tó lérí ẹ̀ ọ̀rọ̀ lè ṣàìsàn ṣùgbọ́n lọ́dọ̀ ọlọ́run òfò ní padà bá ìró ọlọ́run ti àbá òfò. Àmín. kí ni wọ́n fa kúkẹ́ bẹ́ẹ̀ Al-Qur'ani ó sọ fún wa pé wọ́n mọ̀ ní ìdààmú yá fún bima anzala Allahu wa ulaika humul kafirun. ọdún bí gbòwe pé wàmọ́ lam yahkum bima anzala Allahu fa ulaika humul zalimun. ọdún bí lẹ́ẹ̀kẹta pé wàmọ́ lam yahkum bima anzala Allahu fa ulaika humul fasiqun. ìtumọ̀ rẹ̀ gbogbo ẹni bá ti ń lo ìdájọ́ mi tí ń lo òfin mi yàtọ̀ sí òfin ọlọ́run wọ́n pè wọ́n kéfèé nídìí kan ọdún yá ọdún alábòsí ni wọ́n tún yá ọdún ipò kí ni wọ́n. bóòlù àṣewá ní jẹ́ ẹni tó bá yìí ti jẹ́ kéfèé ní gbogbo tó wù lè ṣe kò ní rí kẹ̀kẹ́ fi dáhùn lọ́dọ̀ ọlọ́run. àwọn ìbéèrè tí wọ́n béèrè yẹn ó sùn sùn áálí ní sùn ẹ̀yìn àrẹ Muhammad ló kọ́ wa. àwọn béèrè tí wọ́n bá béèrè mọ̀ bóòlù ṣe lágbọ̀ọ́yé sí ẹni tí wọ́n béèrè nǹkan tó wúwo ni
wọ́n jẹ́ kí gbogbo owó ṣiṣẹ́ lé lórí ṣùgbọ́n a dúpẹ́ fún gbogbo bàbá wa tí wọ́n ti bá wa dáhùn lóhùn ìdáhùn tí wọ́n dáhùn náà ni àwọn àlùfáà panupọ̀ náà lé lérí wípé ètò bá ti wà tó jẹ́ sí pé àjọ panupọ̀ lé pé bí ó ṣe máa rí nì nílànà tọ́lọ́run fún ìlọsíwájú ṣẹ̀rí àwòtá fún láti ṣiṣẹ́ lórí irú ìgbésẹ̀ ìbáwọn ẹ̀dá gbogbo náà wá tóbi àkọ́nà pé níwọ̀n bá tóbi ó ti yé gbogbo wa báwọn àtòrí tí àwọn àbó bàbá wa dá sí kò ní pé wọ́n sọ bàbá wa bẹjọ́ náà gbogbo dájọ́ láyé ètò bàbá jẹ́ ìgbà àwọn ọlọ́mọlé wa ti sọ pé nǹkan báyìí nígbà àwọn ọlọ́mọlé yìí bá sọ tí a bá ní ẹ̀sìn sọ bẹ́ẹ̀ àfikọ́ bàbá wọn táwọn ọmọdé bá àwọn ọlọ́mọdé bá wá yarí bá wọn ògbà tí ọlọ́run fẹ́ pé ọlọ́mọdé náà ó gbà láti di ọlọ́mọdé náà ó ṣe ọlọ́mọdé àkàwà ọlọ́mọdé so ìdí nìyẹn tó jẹ́ sí pé ìdájọ́ ọlọ́run kò láwọ̀ ẹ̀mí ọlọ́run yọ lọ́sùn wa lórí ẹ̀. wọ́n ti ẹlẹ́kejì ẹ̀rọ pé adìwà pẹ̀lú wọ́n ní pírẹ́sidẹ́ntì wa tá a ṣẹ̀ṣẹ̀ yẹn adìwà mọ̀lẹ́rùdì ọlọ́pàá àṣàmọ̀lẹ́ wọn ọba tó ṣàmọ̀lẹ́ adìwà sẹ́rájùdì gbogbo bí tí ọlọ́pàá ti fi wọ́n ṣe lérí adìwà sẹ́rájùdì ìmẹ́lẹ̀ tẹ̀sífáìsì ọlọ́pàá lò wọ́n sì wọ́n ṣàmọ̀lẹ́ wọn ọlọ́pàá àṣàmọ̀lẹ́ yìí náà. àwọn abọ́sí bíi pé àwọn tí ó mọ àṣà ẹni tó bá wọ́n ṣe lo àwọn tí ó mọ bá wọn plan táwọn ti fi yẹn jẹ́ olórí kan kúlùkù rọ́ní wàkúlùkù mọ̀síkúlù ara ìyáṣì ẹlò jẹ́ sí pé látẹ́sí alì ìmọ̀ra anáwọ̀mọ̀ lórí bẹ́ẹ̀ èyí bẹ̀rẹ̀ pé ẹ̀fún ní dolórí torí tí ń bẹ́ẹ̀ tó lábára ni tọba dolórí nìsí tọ́rọ̀ ní kapásítì ti mọ̀ àti gbogbo ń tọ́ fẹ́ fi darí ìdólórí rẹ̀ ó lè di ọ̀rọ̀ sí ọlọ́run níwájú ọlọ́run nítorí pé tó bá ti dolórí a ti fún ní òrí yà wípé wọ́n ti rí pé ó tó ṣe ni tó bá ti wá dípò lójó lórí hùn àgbédépò náà ni ó mọ pláàni yóò mọ pàdídá tí mo rò mí ẹni tó bá gbé kalẹ̀ ẹ̀yin tẹ́ ń bẹ pẹ̀lú rẹ̀ fẹ́ jó ní mọ̀ràn fún ni àná Muhammad sallallahu alaihi wasallam ó ní ìzá arada Allahu bil amiri khayran ja'ala lahu wazira sidqin in nasiya zakarahu àbí wà in dakara a'anahu àbí Muhammad sallallahu alaihi wasallam ó ní tọ́lọ̀ máa wá ti yẹ olórí tọ́lọ̀ máa wá fi sí dáadáa fún lórí nítorí kó gbé ẹ̀ náà kọ́ ló lè yé tán ọlọ́wọ́ wá yan àwọn wàzírù fún àwọn ministers tí wọ́n mọ̀ jẹ́ mínísítà rẹ̀ tó yẹ pé wọn ò ní dúró wípé àgbẹ̀gbẹ̀ lórí tẹ́lẹ̀ tó dàbọ̀ ìwíkúwíkú rẹ̀ ẹ̀ta lórí kó jásíkò tó kọ́ fi lè yọ kọ́ fi lè fi ẹ̀rọ̀bí síbẹ̀ tó democracy tí ó jẹ́ ìwòsàn fún àwùjọ nìyẹn tàbá ti yẹn nìkan láyé ẹ̀kan ní pẹ́sidẹ́ntì ọ̀rẹ́ ti bá fa wàhálà pé kò ní débẹ̀ nígbò ti débẹ̀ sẹ́kọ̀ gbogbo ẹgbẹ́ ọ̀rẹ́ ká bá pọ̀ lórí pé ó fẹ́ dáa náà ni ṣùgbọ́n nígbà náà fẹ́sẹ̀ wá bẹ̀rẹ̀ sẹ́ wípé ẹja kò bí ò sí ní ṣe dáa tó fi jẹ́ pé ẹgbẹ́ wa ló padà débẹ̀ jọ mi ìṣòro tá a ní náà ọ̀rọ̀ ti Islam wà nígbà tàbá ti yẹn nìkan lórí gbogbo Yorùbá wọ́n ní kò sí ọba kọ́ba ìjòyè kíjòyè ní lẹ́gbẹ̀ẹ́ ní bẹ̀ bọ́ba wá jẹ́ ọba kọ́ba tí ò bá ní jòyè kíjòyè ìrìnàṣíà tó bá gbàgbé tó yẹ kó ṣe tó jẹ́ ìlànà zakara wọ́n rẹ̀ lé sí wọ́n kí n dákara tó bá fi rántí ká nǹkan báyìí mo rò àhánẹ̀ wọ́n tẹ̀lé ó sì ràn lọ́wọ́ ní orí rẹ̀ bá àti ló pẹ̀lú ẹni tí ó bá ti jẹ́ aṣáájú dáadáa rẹ̀ ó jẹ́ ìmọ̀mù ni ó jẹ́ ọba ni ó jẹ́ tó bá ti jẹ́ ní eré tá a ti kó káfíńtì fún ipò yẹn ẹjẹ́ á fi ilẹ̀ lórí dá nǹkan báyìí á sì báyìí káwá gbèrè wò ìmọ̀ràn tó bá gba ìmọ̀ràn tó bá lọ ọ̀nà tó tọ́ bá kíkà rẹ̀ tí ò bá gbá ìmọ̀ràn tó bá kú gẹ̀ òní òkú ipò wà láàárín ọmọ bẹ́yà tí tààrí bá gbẹ lọ́dọ̀ dọ́kítọ̀ ọlọ́pọ̀ sàmọ̀lẹ́ gbogbo wa ọlọ́dọ̀ Muhammad gbogbo àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yẹn àdúrà tí lẹ́nìká sí fún wa àdúrà tí kí ń bẹ lára gbogbo wa mẹ́rin iná ni àdúrà àlìdáyà alẹ́gbà Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní ká máa tọrọ rẹ̀ púpọ̀ iná ni ìgbẹ̀mí ọlọ́run náà ló bá gbé kì í dìná sọ̀rọ̀ àtàlẹ̀ ìtẹ̀kìmọ̀ lójoojúmọ́ àgbọ̀rọ̀ gbàgbé rẹ̀
ajiwa sọ̀rọ̀ dì àwọn láti tó wá ti sí ládùú alẹ́ kẹfẹ́ rọ́bà náà látù sí ti kùlú bà náà bá dà sí àlẹ́ ìta èyí tí a ń ṣe lónìí ìmọ̀ ìdáyà ọlọ́run kìí ṣe dòkítọ́rù ló kọ́kọ́ lọ àwọn akọ́kọ́ lọ sáúdí àwọn akọ́lé lọ sí ẹ̀kọ́ tó fi já sí wípé ìdáyà ọlọ́run fi ní kí wọ́n gbé lórí ìkàlẹ̀ tí ó mọ̀ àǹfààní ìgbèrè gbogbo wa bẹ́ẹ̀ni àti ẹbá bá jọ bára wa nínú olú ìjókòó yìí bóyá ti làákà ìpínlẹ̀ náà fi ń bẹ̀bẹ̀ bóyá tó wú bóyá tí màá ti gbogbo ẹ̀ kò sí gẹ́gẹ́ bí pé kọ́ ọmọ ẹ̀dúgbẹ́ fọ́lọ̀ lọ kọ́ ọmọ wa tọrọ pé rọ́bà náà láti fi kùlú bà náà bá dà ìdí àdé ìdáná wàhábùlá náà mí nà ló kàrà mọ́ta ìdáná àtàwọn àtàwọn olóyè tí wọ́n ń ṣiṣẹ́ tàbí àtàwọn tó ń ṣẹ̀yẹ̀ lónìí àti gbogbo wa náà ọlọ́run yóò ṣiṣẹ́ bẹ́ẹ̀ lára wa ọlọ́run yóò ṣiṣẹ́ bẹ́ẹ̀ lára wa gbogbo wa ẹ wá tún jẹ́ àtẹ̀rà má dùn àti gbogbo tí ẹ bá ń ṣe èṣù dúró láti bàṣẹ́jẹ́ mọ́ wa lọ́wọ́ àlọ́wọ́ Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún Mu'adh bin Jabal wípé ìrẹ́ Mu'adh wallahi inni la uhibbuka ó ní mo fọ́nà ọba búra sí mo fẹ́ràn rẹ̀ púpọ̀ ó kú ilé méjì ní tẹ́yẹ̀ bá lóun fẹ́ràn yẹn tí a pé ẹgbẹ́ bọ̀ ní nǹkan ẹni a bá fẹ́ àwọn ọmọ tí àlejò wa gbogbo àwọn sì jọ rẹ̀ ọ̀nà kò sí ìkà mo fẹ́ sàsọ́ọ́lẹ̀ fún ọ ìyá Mu'adh rẹ̀ Mu'adh látàdà àmì fi duburi kulli salatin taqulu gbogbo ohun tó bá ti kírun tán gbìyànjú láti máa sọ gbólóhùn yìí o gbogbo ẹni tó bá máa kó náà lọ lè kọ́ lẹ́yìn ìrún agbọ̀rọ̀ ẹni gbogbo gbà pàtàkì lọ irú ìrìn àjò tí wọ́n gbélé wa lọ́wọ́ rẹ̀ ká máa wí lérí ẹ̀ bẹ́ẹ̀ bá di bẹ́ẹ̀ lórí bí ọpọlọ mi ìmọ̀ mi àwọ̀ mi àwọ̀ká láti ṣe tí wọ́n ní kí n sin bí mo fẹ́ ṣe olúwa rẹ̀ ń gbẹ̀rẹ̀ rẹ̀ àfi kéèyàn ó fira rẹ̀ kọ́ ọlọ́run lọ́rùn alẹ́nuwa kọ́mọ̀ àfihàn ẹni kọ́lọ̀ lọ́rùn ni tọ́wọ́ àfihàn ẹni kọ́lọ̀ lọ́rùn kí lọ́ máa wí ọdún gbogbo ẹ̀yìn wọn máa wí kí wọ́n parí ìtọ́jú ní gbogbo ìgbésí ayé wa pé Allahumma a'inni ala dhikrika wa shukrika wa husni ibadatika àdúrà ti parí síbẹ̀ torí pé iṣẹ́ àdúrà ni ẹja tẹra mọ́ bẹ́ẹ̀ bá ní sí àdúrà tó máa ń ṣàdúrà fún àdúrà rẹ̀ ń wò lè gòkè ṣàdúrà bẹ́ẹ̀ wá sí ṣiṣẹ́ àdúrà máa ń ṣe pèlè àdúrà ni ó máa yà fún ọ̀ká máa wá bẹ̀rẹ̀ pé ọlọ́run ìtumọ̀ rẹ̀ jọ ọlọ́run àìní fúnra ara rẹ̀ ni ó rẹ̀ mí lówó aládìkìrìkà kí ẹ máa rántí rẹ̀ máa gbogbo tí ń ṣe ẹni tó fi jẹ aṣáájú nìsín tó bá rántí ọlọ́run mọ̀ pé títọ́ ọlọ́run ni kìí ṣe ti fáàrí kìí ṣe táyé ọlọ́run ò lè sí lọ́nà lórí bí ó ṣe ó ti fi ra rẹ̀ kọ́ ọlọ́run lọ́rùn wá ṣòkòríkà irú ọpẹ́ tí wọ́n dáhùn pé kí n lè máa dá ní gbogbo ìgbà wípé lójú ọ̀nà tọ́lọ́run ní ti ń ṣe wàhálà ni wọ́n ti ń dà nílà wàhálà tó ní ládàá ni wà husni ibadatika ẹ̀yẹ́ lè máa ṣe lọ́run ṣùgbọ́n bó ǹjẹ́ ó ti àtẹ̀hìsàn tí bọ́lọ̀ ti fi ọ ṣeun ṣé bẹ́ẹ̀ lọ sí wàá sẹ́ni tó lè kọ́yàn tó lè sàmọ̀nà èèyàn lérí rẹ̀ lójú ọba náà lọ ìmọ̀nà títí ń bẹ́ẹ̀ láàgbó wa ọlọ́mọsí wà lọ́rẹ̀ àlékún mọ̀nà táàfi ṣàṣeyọrí nínú ayé lọ́rùn ọlọ́pọ̀yọ̀ rẹ̀ àìfọwà èyí tá à ń ṣe tó jẹ́ ti gbogbo jẹ̀mọ́ yìí ńlá ṣe ọlọ́jà ṣàṣeyọrí bẹ́ẹ̀ ọ̀rọ̀ ẹni kọ̀ọ̀kan wa ọlọ́jà ṣàṣeyọrí bẹ́ẹ̀. Ìjọ nínú àánú rẹ̀ gbogbo wa pátá ẹni tí wọ́n ká kú dúpẹ́ fún wa èyí tá a ti ń wí náà látẹnu ọ̀rọ̀ àdúgbò ẹni ń jí ọpẹ́ fún gbogbo wa ọlọ́run ní ká jẹ́ mùsùlùmí ọlọ́run sì ní ká mọ bẹ lójú ọ̀nà tá a wà yìí àlékún tá a ti ń ṣe yìí ní ti dáadáa ọlọ́run yóò dáa rẹ̀ fún wa gbogbo ẹ̀yin á wa gbogbo ẹ̀yin bàbá wa gbogbo ẹ̀yin àfáà wa àti gbogbo jẹ̀mọ́ ẹ̀ lápapọ̀ wọ́n ní ká tún dá ọpẹ́ fún wa àtàkùn dá ọpẹ́ fún wa ọlọ́pàá wa dúpẹ́ fún wa vice president wa alhaji wa ọlọ́pàá ti bá wa sílẹ̀ alhaji wa hussein àti alhaji wa hasan ní wọ́n bí ni wọ́n ti jọba sí ìjọba ààrẹ ẹ̀yìn bá lọ́wọ́ tó ń fẹ́ ọlọ́pàá wa sáwọn lọ́wọ́ dr bíkò níbẹ̀ pé ẹ̀yìn bá lọ́wọ́ tó ń fẹ́ ọlọ́pàá wa sáwọn lọ́wọ́ ọlọ́pàá wa dúpẹ́ fún wọn àfáàdà wọn ayi wa mo niru dẹrẹ ń bà pé gẹ́gẹ́
ẹgbẹ́ ìdílé àwọn ní lẹ́gbẹ̀ẹ́ yìí o gbogbo ẹni tó ti já sí rọrùn ọlọ́pàá bá dọ̀rọ̀ sí gbogbo ẹ̀. àmín aláhàlá wàlá quwwata illa billahi àríyìnlá ọ̀hún. ọ̀pọ̀ iṣẹ́ tí ẹ̀bẹ̀ ló ti jẹ́ káwá sí fájí àlẹ́ lórí lápapọ̀ nígbà tó a fi ọlọ́pàá ní fún ẹ̀ fún wa. ìsìláàmù iṣẹ́ ọlọ́mọdé wa kó bẹ̀rù. ọlọ́mọdé wa kó bẹ̀rù. wọ́n sì ṣe ní ìsìláàmù ọlọ́bẹ̀ yọ ayọ̀ àkúrẹ́ wọ́n sábà sọ àwọn ìsìláàmù ọlọ́bẹ̀ yọ bẹ̀ wọ́n ìsìláàmù gidi ó yẹ kí ọlọ́run ó wà èyí wá pé á mo fi ọ̀sẹ̀ náà ni wà ó sún ìgbà àdá síkà ọlọ́run tó tó ṣiṣẹ́ ara gbogbo wa ó sì di àbùkátà gbogbo wa wọ́n á jẹ́ àjẹ́ ní kíkọ́ àlàáfíà á sì kí ìfọ̀kànbalẹ̀ ọlọ́run tó ṣe gbogbo wa àwùjọ ọlọ́run tó tún wá sí ìgbà ìgbà ọlọ́run tó tún wá sí ìgbà ìgbà ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. شكرا لكم. التكبير. alùpùpù fún ọlọ́run. alhamdulillah. ọba tí ó fún wa ní ojú òní. alhamdulillah. nítorí ó ṣe wáyé ọ̀dà púpọ̀. alhamdulillah. ìjọba dájọ́ sí iwájú wáyé tó jọba sí ọkàn wọlé wáyé ọlọ́run tó wá fún wa sí tí ó sọ lójú òní ti bá àti ń fẹ́ lónìí ọlọ́run ọba òun náà la ké sí òun náà la kékeré tó bá wa fún ti ẹgbẹ́ yìí àmì ìgbọ́dọ̀ ti fẹ́ ìlú ọ̀tá àmì àwọn afẹ́ràn lọ ní báyìí àfiwá sọ ọlọ́run àfiwá sọ ọlọ́run àmì kí ọlọ́run bá sọ kàkúdé ní àmì àmì àwọn àtàsí ilé ìlọ́dún ìbátú sí ìlú àmì àmì ọlọ́run tó ti gbọ́ àmì ọwọ́ àwọn ẹ̀kọ́ sọ̀rọ̀ fún ọ pé gọ́ọ̀mẹ̀ntì ọ̀dà fún wa ti sọ̀rọ̀ ní bàbá ìkíni pé máàkì sí wọn lẹ́nu nígbà kí n lọ sọ̀rọ̀ lọ́wọ́ bàbá dára sàdúrà tó adúgbò náà kú alhamdulillah. Dr. wa náà tí wọ́n ti ra mọ̀ náà ìdúgbò yìí wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ní alhamdulillah. wọ́n náà fi gbogbo wa dúpẹ́ lọ́wọ́ ní alhamdulillah. ìjókòó jẹun láti ìlànà wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ ní alhamdulillah. wọ́n náà dúpẹ́ lọ́wọ́ ní alhamdulillah. ẹ ṣé o onígbàjẹ́ o ọlọ́run onígbàjẹ́ o ọlọ́run tó ti gbogbo wa ọlọ́run tó náà wà o. الفاتحة. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم. السلام عليكم ورحمة الله. wálé lè pé ókè o a lọ sóde olókùnmọ kan ìdí báyìí láàrí nígbà tó ń ta lọ́wọ́ a lọ sí òde olókùn kan ìdí báyìí láàrí tàbí ta lọ́wọ́ a lọ sí oníyàwó kan yóò sí nínú olúmọ̀ ó dá tábà kọ̀ntínú lọ bẹ́ẹ̀ kò dá rárá tó tọ́lọ́ba ìjọ yòówù tọ́lọ́ba pé kí ìjókòó báyìí tó wáyé tẹ bá ẹ kù wọn kó dàjọ́ tẹ bá fẹ́ lọ́wọ́ àwọn ẹ̀jẹ̀ náà àkọ́kọ́ náà tẹ̀lé káfílì mọ̀ pé a mọ̀ pé ẹ̀pẹ́ àwọn tó ti yé so ọlọ́run ó náà wà lọ́wọ́ náà ó wà pọ̀ tí tó bá kúkú sí mẹ́rin ẹ̀yí díẹ̀ náà láàrin ẹ̀yí kó lè tẹ̀lé láàrin bẹ́ẹ̀ ọ̀rọ̀ àbí ọ̀fún àti lóde kún wọn kẹ́kẹ́ àwọn òde jẹ́ ìrànwọ́ pé tọ́ba lòde wọn kàbí wọn ya owó kàtọ́ fàfà kápá àwọn òde ìlú ìwọ̀n bàbá wa katapila àjọṣe òde òkú kẹni ìjọ ni àwọn àdìdẹ ìwúrẹ pẹpẹ gbogbo owó ta gbà ń bẹ àlẹmúlùmá wọn làwọn afọọbù àwọn kẹkẹ tó kí máa wà pé kótó kárí sí pẹ̀lú òkú ọgbà òde pẹ̀lú náà jẹ́rìí sí pé
àwọn àbá àti àjọ wà inú nǹkan